mo máa dẹ̀ tún kí yín káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé fún tòní ojú fèrèsé tá a ti mọ́ gbà yọjú tá a mọ́ já sí abala lérèfé náà láti gbà yọjú eléyìí tá a kọ́kọ́ rí bó tiẹ̀ jẹ́ wípé inú àkójọpọ̀ ìròyìn láti ṣe atótónu lórí ẹ̀ ó náà ní ti ìròyìn Aisha Ajímigùn ṣé mo gbọ́ orúkọ rẹ̀ orúkọ òun ó ní agbára níbi tá a ti gbọ́ tán ní EFCC wọ́n wá lọlé ẹ bá rí wọ́n ṣe blọ́ọ̀kì ilé rẹ̀ lọ́ọ̀yà rẹ̀ sọ̀rọ̀ àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní VDM náà gbẹnu sí máìkì ṣùgbọ́n EFCC náà ti ganu sí máìkì báyìí o lórí ọ̀rọ̀ wárántì lórí ọ̀rọ̀ ìyá rẹ̀ tán fìdí ẹ̀ jókòó wípé kó jókòó kò gbọ́dọ̀ lọ́ọ́ mú mi tán ti gbogbo wọn mọ́lé à ń bọ̀ ń bẹ̀ ṣùgbọ́n tí EFCC ń jẹ́ ká mọ̀ ní gbogbo àwọn tí ń gbéròyìn káàkiri sẹ́wọ̀n káà náà sọ lánàá wípé kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ Sanwó-Olú ò gbọ́dọ̀ lọ́wọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ náà sì ni Àtíkù sọ̀rọ̀ lánàá wípé kò sí tó kàn òun ò ní nǹkan kan ń bẹ̀ ò bẹ́ẹ̀ náà ni ẹni tí wọ́n tún dárúkọ sí kẹta ìyẹn Òbí Peter Òbí òun náà ti sọ̀rọ̀ lónìí ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ EFCC sáti clarify ẹ̀ wọ́n ní ẹni táwọn ń wá tó jẹ́ Aisha Ajímigùn yìí wọ́n láwọn ò sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà pé ó ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn politician o wọ́n láwọn ò dárúkọ Àtíkù o àwọn ò dárúkọ Òbí o àwọn ò sì fìgbà kankan dárúkọ Sanwó-Olú wọ́n nígbà tó ń ṣe party tó ń ṣe birthday 58 year last year anybody ló lè invite olówó ni ọlọ́lá ni ṣùgbọ́n àwọn kò fìrí àwọn ìṣedéédé kan làwọn ṣe fẹ́ invite ẹ̀ ṣé gbogbo àwọn tó wá lọ bí party ẹ̀ làwọn ò mú wọn ni bọ́n àwọn kan ṣe máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ nù ṣé àwọn káà náà ń sọ lánàá pé bó bá lè rí bẹ́ẹ̀ kò ní rọrùn fún Sanwó-Olú ṣùgbọ́n wọ́n ní kí Sanwó-Olú máa bá iṣẹ́ rẹ̀ lọ kò sí nǹkan kan ẹ má gbé ìròyìn ẹlẹ́dẹ̀ dé ọ̀dọ̀ bọ̀dá Sanwó. Ó dáa ní báyìí ẹja dé Ọ̀yọ́ ló lọ bá Ọ̀yọ́ ló lọ bá ti rọ́kọ̀ tẹ̀gàn kọ́ o Ọ̀yọ́ ló lọ bá bàbá ti parí òrùlé wọ́n ti dé adé Ṣàngó báyìí bàbá ti lọ sáàfin adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tí gbogbo ẹ̀ lọ nírọwọ́rọsẹ̀ tó lọ nítùbínùbí ọpẹ́ ní fún wọn ló sojú gbogbo wa ọba Wádé Akíìmù àwọn ni wọ́n ti wà lórí oyè bàbá wọn báyìí akí gbogbo ọmọ Yorùbá káàfàtà bẹ́ẹ̀ náà ni akí gbogbo ọmọ Ọ̀yọ́. Kábíyèsí o akí òòṣà àádọ́ta ọdún kó mọ́ lóṣooṣù balẹ̀ sóò níwájú ẹni tó jẹ́ bí àbúrò rẹ̀ tó kéré sí jọjọ ní ọjọ́ orí kì í mọ̀ ṣe ti èjì nìkan wọ́n ní ọlá náà wà ń bẹ́ o èèyàn ìrọ́mọ ọba kọ́mọ rí Dànsákì lára rẹ̀ o níbi tí MC Olúọmọ tó ti ń bẹ̀rẹ̀ ṣóṣooṣù fún ọmọ ààrẹ Tinubu ṣèyí òun náà sì gba ìdọ̀bálẹ̀ abájọ tí Yorùbá fi ní ẹnjú ni lọ́ọ́ lè sọ nínú. ṣe rí ẹ̀yin tẹ́ wà l'Àbújá àfi téèyàn bá fẹ́ gba ẹ̀ṣẹ̀ kó tó di pé mo wá síbí as a president kò dóòsì fún mi ẹ̀ka ìbọn. Because your government are bragging when they have nothing they have offered to this nation. Even the latest government that Tinubu control is the worst government that Nigeria have ever had. I am so much disappointed to all of us Nigeria that we allow this person to be suffering us and making the economy to go high. And him and his family is enjoying the money that belongs to everybody. And we keep quiet in social media. He's my fellow man, but he has nothing to offer. We live once on earth. That is why I tell you, this presidential seat, 2027, I use their power, and I'm coming out for it. When I'm done with the recession with God, when I come out on a thing, sit on that seat, let me see. Okay, you're not born. Over my door. Best woman that God has some more come out. But I am wicked, your weapon poison. Look at people. Look at what they are in
a world #1, Nigeria, the giant of Africa. Look at the discussion they are discussing in Senate about woman and man, senator, Senate president, and one woman were talking. The woman will go to international television. I thought what's supposed to be talking there, how the Senate president was working, how the economy of Nigeria is about to be reset by the Senate president. Senate president has already been digging how to research, how to work out, how the whole Nigerians will be paying in every month. Look at the childish discussion in a Senate. And woman will go to international television and begin to talk about, he met me, he called me, he saw me in my I come where he opening his house, and he look at me and tell me, do you like my house? He said, yes, I like your house. Senator asked me, Senate president, and I said, I know my house is beautiful. He said, yes. He said, one day I will. Ẹ má fọ́ o, distraction lélẹ̀ àwọn tó mọ oyún ìgbénú kara wọn ti rí fídíò yìí wọ́n ti bá wa gbé yẹ̀wò wọn ní distraction ni wọ́n lẹ́ni tí ń sọ̀rọ̀ sí àwọn tó ń sọ̀rọ̀ sínú bíi náà wọ́n náà wà lẹ́yìn àwọn náà wà lẹ́yìn tí ò bá rí tí wọ́n ṣe fún Natasha pé kò dáa a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ eléyìí kan sọ kínní ni o ẹ má retí pé gbogbo ọ̀rọ̀ tó sọ sí ààrẹ Tinubu yá wọ́n gbé o àbí nǹkan kan politics ní gbogbo ẹ̀ o. ẹ rò pé ọdún méje ló ti apá àwọn èèyàn rẹ̀ jáde kò tó bẹ́ẹ̀ yìí kàn jánu ni ṣùgbọ́n àwọn Shiite ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n mú olórí wọn pa wọ́n gbà kan tó sì jẹ́ wípé náà máa ṣe ìwọ́de ní gbogbo ìgbà wọn náà tó ṣe ìwọ́de lọ sí Àbújá o níbẹ̀ náà ní àwọn àti àwọn ọlọ́pàá ni wọ́n ti dojú kọra wọn ìbọn tako ṣùgbọ́n títí ti dáa àgbọ̀ pé èèyàn kankan kú o ṣùgbọ́n wọ́n ní àlàáfíà ti padà jọba ní Àbújá wọ́n tẹ̀sí ń wò yìí náà wọ́n ti proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí wọ́n wà lára àwọn ẹgbẹ́ tán proscribe gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n kọ̀ wọ́n ní ti Iran làwọn torí gbogbo ìgbà tí Iran bá ń ṣe kíní náà wọ́n gbé flag Iran jáde wọ́n sì ní àwọn ṣẹ̀sìn àwọn kò sẹ́ni tó lè dá wọn lọ́wọ́ kúrú ṣùgbọ́n ibi tó ti ń yìnbọn tí wọ́n ti ń ṣe takuntakun náà lẹ̀ ń wò yìí nígbà tí ó fi di táìmù tí ròyìn fi jáde àti gbọ́ wípé gbogbo ẹ̀ ti lọ ó ti rọwọ́ rọsẹ̀ l'Àbújá ṣùgbọ́n báyìí ẹ jẹ́ adé ọ̀dọ̀ ọmọ Ẹdó kan ó fẹ́ fún wa ní ọ́pdéètì lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́dó lánàá àti ẹ̀tún gbọ́ wọn ni wọ́n tún mú tírélà míì lónìí tí wọ́n sì ní wọ́n bá wọn nǹkan já olóró nínú tírélà yẹn. And emotion aside, let's even agree say Edo youth by northern hunters according to information because we never confirm whether they be hunters or they be kidnappers. Now why be say the northerners and their politicians they always behave like say na them get Nigeria. The only time where them they talk now when something affect them. The time where all those headsmen they buy people, they kidnap people, they know they talk, they no go complain. The time where they buy the baller for Sokoto, for that will be 2023. None of them complain. Now they want they do like say because they buy now rumor we never even know that na kidnappers. Okay, we know the happy say they buy them. But why they say when another people own happen, they no go talk. They go quiet until the thing happen to them. They go they behave like saying that them get the country. We are one Nigeria. See, make we keep sentiment and emotion aside. Ó dájá kó mẹ́ jáde airport kábẹ̀sẹ̀ kan dé airport ọmọ Nàìjíríà kan ló dé sí Nàìjíríà tí ó sì kó sọ́wọ́ àwọn NDLEA náà bá ń béèrè passport rẹ̀ ló bá ń bi wọ́n wípé kí ni ó kàn yín pẹ̀lú passport òun ṣé bí NDLEA ní kì í ṣe immigration ẹgbọ́n só lẹ́tọ̀ọ́ kí NDLEA kàn mọ́ béèrè passport lọ́wọ́ ọmọ Nàìjíríà wọ́n sì mọ̀ pé ọmọ ológun l'Amẹ́ríkà ní Ogbeni. Why do you want to see my passport? Are you immigration? Are you immigration? Yes, now we are talking about moving. You don't need to be immigration. Oh, okay. Yeah, just know that you are being recorded. No, just know. Okay. Okay, yeah. Yeah, just go ahead and check my passport. Yeah. No, now you are not immigration. You understand? So.
They already checked. It's personal belonging. It's personal belonging. You saw me on that. If you want to check it, you can check it. Okay? So if you want to check, NDLA is strictly for drugs. If you want to check, they already checked. For drugs, they cannot question you. Yeah, you can question me, but I'm telling you, you don't even have right to request my passport. Except if it's, I'm telling you, because I'm a you should learn. not me. You're not gonna tell me. You actually want to make content. Who's making content? I'm telling you something. You can't tell me my job better than I do. You don't do my job. What's you guys' problem? Excuse me, you want to make content. Who's making your? Do I look like somebody? Yes, I content. So you know why we record you guys? Because once we come here military, you guys, that's how you behave. So yes, right. That's what I'm doing because you guys create it all the time. abẹ́ẹ̀rí o yẹn yà ṣàlẹ́ǹdì wọn pé wá o mò ń mẹ́gì fídíò ǹjẹ́ ṣé aṣọ ara aṣọ lé aṣọ mọ́fìtì gan ló yẹ kí àwọn ará bíi mọ̀ wọ̀ ni kí ló yẹ tó máa ń bá àwọn èèyàn lójú jẹ́ báyìí só jọ bí ẹni àwọn bá tiẹ̀ kúkú máa fi aṣọ EFCC ṣe aṣọ mọ́fìtì kákú mọ̀ wípé wọ́n ṣe lẹ́lẹ́gbẹ́jọdá kán sì jẹ́ káwọn èèyàn mọ̀ pé EFCC làwọn kò sí ẹni tó jágbófinró ní ìlú òyìnbó tí ò ní wọ aṣọ rẹ̀ èwo ni gbogbo eléyìí bó bá sì jẹ́ undercover ní ọ́ àmọ̀ pé undercover tí ò wọṣọ ni wọ́n wá ní EFCC tó kàn gbé kinní sọ́run tí ò wọṣọ tó tún wọ this is a pity o ṣùgbọ́n ẹjẹ́ kó ń bẹ̀rẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin yìí o lára àwọn tí ń ṣe 30 days challenge tẹ́ ẹ bá gbọ́ poem tí ọmọbìnrin yìí fi ṣe 30 days challenge yìí tiẹ̀. I'm a Nigerian student, and for this round, I must say my side of the story. No one is saying how disturbing it is studying law in this lawless country, reading giant textbooks in the name of medicine for a country that's not even healthy. See, the health sector is sick. Public hospitals are failing. Lawmakers need to be put in order. How are we being led by people that are ailing? I say the educational system is in gloom. 16 people, they stay for 4-man room. Even if you leave off campus, you go just be lament because the rent of these agents are hell-bent on making you... ṣé ẹ rí lára àwọn poem rẹ̀ tí ó mú mi jù gan ni pé Nàìjíríà àwọn ríìdì law lọmọdé ń ríìdì wọn láwọn táwọn ríìdì law ní lawless country. You are reading a law in a lawless country. You are going to school in a schoolless country. You are saying the truth in a truthless country. Ọ̀gá o èmi náà mo ti sọ poem lónìí ẹ̀yin náà fi ti yín sí. Ó dá o ẹjẹ́ dé ọ̀dọ̀ bàbá yìí o bàbá ń wọ ẹkún mu ẹkún gbọ́n èmi náà nígbà tí mo gbọ́rọ̀ ẹnu bàbá yìí ọ̀pọ̀lọpọ̀ yín náà ó ti rí ẹjẹ́ àfikọ́gbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwátà wà ní diaspora ọgbọ́n ńlá lílé yìí o bàbá tẹ́ ń wò yìí kì í ṣe pé bóyá Ọlọ́run ò kẹwọn ò kì í sì ṣe pé bóyá wọn ráàánú gbà bọ́n ṣe wà wọn níyàwó wọn lọ́mọ 48 years náà ló ń Canada professor ní ọ́ ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí kò sọmọláyé kò síyàwó bẹ́ẹ̀ náà ni kò sí tẹ́ńkọ̀bọ̀ lọ́wọ́ wọn láwọn ò tí ì jẹun láti bí jọ́ mẹ́rin báyìí wọ́n ti padà sí Nàìjíríà wọ́n wá ń dáwó fún wọn ní Àgbàlá Gabriel bàbá ìlú sí 80 million gẹ́gẹ́ bá a ṣe gbọ́ professor wọ́n fẹ́ wá kàwé wọ́n fẹ́ wá kọ ìwé ńlé wípé kán bá wọn print ìwé yẹn jáde wọ́n sì kù sọ́wọ́ gbájú ẹ̀ gbogbo iṣẹ́ wọn àtàárọ̀ dalẹ́ tán ti kó jọ ní Canada ó sì parẹ́ àwọn kan wá ń bú bàbá yìí wọ́n lọ́lẹ̀ ni mo ní ẹni ìjà òde bá ní ìpera rẹ̀ lọ́kùnrin o èèyàn ń fi ewu orí báyìí tó yẹ kó jókòó kó mọ̀ fẹ̀yìntì gbogbo iṣẹ́ tó ti ṣe nú oòrùn nínú òtútù kó mọ̀ fẹ̀yìntì mọ̀ jẹun ọmọ bí ò tiẹ̀ wà sọ́mọ ń bẹ̀ kán jẹun èyí táwọn náà ṣe lẹ̀ kán jẹ́ àwọn ṣẹ̀dá kan sì wà ń bì kan wọ́n rò pé àwọn gbá bàbá yìí àwọn sì ti gbá náà nù. Okay. Ìyẹn lọ 48 years. Gbogbo tó wá sí Nàìjíríà wọ́n dẹ̀ sọ́dọ̀ fò. I'm the only professor of heuristic in Africa. The only professor of heuristic education. Heuristic education ní West Africa. Africa. Ní Africa. Àti Asia. Àti Asia. Ẹ̀yin nìkan ní professor of heuristic. Kí ló ń jẹ́ heuristic education? That is accurate perception of reality. Accurate perception of reality. Of reality. Yes. Ẹ̀yin náà lè mọ̀. Ẹ̀yẹ́ mi náà. Tani ló fẹ́ sí wọn? Ẹ̀yin náà wọ́n méjèèjì. Abẹ́ play. Ìkórìkà tẹ́ ẹ béèrè àdúrà ló gbà. Ẹ̀làdó tẹ́ ẹ bá béèrè ẹ̀ ní sí bàbá yìí ò bímọ ni. Bàbá ò bímọ. Ó dẹ̀ pa ọmọ kan lẹ́bí. No, ìgbà tí ìyàwó mi fẹ́ bímọ. Ń gbọ́ fẹ́ bímọ. Ọmọ náà kú. Bí àárọ̀ ìbàbọ̀ ò lọ́mọ kankan láyé. Ẹ wá imagine. Ẹ̀yin yẹn pray o. Mo nílẹ̀ ẹ̀kọ́ obìnrin kan sẹ́fẹ̀ mo ní ọ̀gá lọ pray. You pray here, you don't do like this. Mo tọwọ́ sí yẹn. Èèyàn ń tẹ́wọ́ sẹ́mi, èmi gan tẹ́wọ́ sọ́lọ̀. Ẹ má sùkú. Ẹ má sùkú. Ẹ ní láti sùkú. Ẹ má sùkú. Ẹ gbọ́. Ẹ má sùkú. Ẹ má sùkú. Kí ló kú yòókù báyìí? Mílíọ̀nù gbà mí. Wọ́n gba yín ní 80 million.
ẹ ṣe dé Nàìjíríà wọ́n gba yín ní Mọ́kọ́lá ọmọ Nàìjíríà gba yín ní 80 million naira kí ṣe báwọn dòwò pọ́njẹ́ fún ọ lówó ni ìwé tẹ́ gbé fún wọn kọ́ bá yín publish ẹ̀. ẹni wọ́n jẹ fún àwọn náà jẹ fún yàrá láti jẹrin ẹ̀ jẹun ẹ bá fún bàbá yìí change ẹ bá fún ní ẹ bá ní kóòlù ẹ bá London ẹ bá ní 500 ẹ bá fún tó bí ọ̀nà ẹ bá fún ọ náà tó bí ọ̀nà 500 abẹ́ ìbàdí wọ́n ti fún ní ẹ má sì ẹ má kù má bì í mi lọ́wọ́ sẹ́yìn tó ní ó mà ṣe o ó dá ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin o ló bá ti dọjọ́ ogúnlé ọ̀lẹ ní oníkálukú o ntọ́lọ́mù bàbá ṣe ní ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ sáré dé ìkànnú àwọn ìlú àwọn àràbò lady yìí fẹ́ sọ experience ẹ̀ fún wa pẹ̀lú bí ṣe ń tọ́jú arúgbó. ìyá tí mò ń tọ́jú yìí jáde sọ pé màmá ṣe kà ní o àbó ti fẹ́ gba yàbá left ó ti fẹ́ gbà kọjá mi ò dá rárá mi lè kọ́kọ́ sẹ́nu lé ní ìbáyìí ṣe ni mò ń gbé tọ́ sẹ́nu fún un kéèyàn dẹ̀ jí ní òru kẹ́mi mọ̀ pápá sí méjì ni mò ń wọ̀ fún mi ì jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀ ẹyọ kọ̀ọ̀kan náà ní kí n máa wọ̀ fún bọ̀ méjì ni méjì lọ́sàn-án méjì lálẹ́ méjì láàárọ̀ alẹ́ báyìí àti fẹ́ lọ sùn ìmọ̀ àti ẹ̀ ní ẹ̀gbẹ́ mi mo dẹ̀ wọ pápá sí fún báyìí ìyá ìdẹ̀ fẹ́ yàgbẹ́ ó dẹ̀ mú pápá sí yẹn ó dẹ̀ wọ sí ẹ̀gbẹ́ kan ó dẹ̀ yàgbẹ́ sí orí bẹ́ẹ̀dì ó dẹ̀ fi ọwọ́ pò ó dẹ̀ fi gbá mi lójú èmi dẹ̀ ti sùn lọ ṣé mọ̀ kí èèyàn máa pàṣípì ó dọ̀ láti ojú oorun èbí dẹ̀ ń gbé mi láti ojú oorun wá sílé ayé wàláì nígbà tí màá jí báyìí tẹ bá wo bí òórùn ìgbẹ́ lójú like èèyàn tó bá ní àga ìṣù lè ṣiṣẹ́ yìí inú bí mi bọ̀ kí lèèyàn fẹ́ ṣe torí owó inú dé easy kọ́lọ̀ fi ṣẹ́ kó fi rọ ṣàgálà lọ́nà ká má délé ká má lọ fi máa wo àìsàn iṣẹ́ yìí ò easy ṣàgálà tó bá délé tí ò bá mú kọ̀kọ́ dé ó mẹ́ẹ̀mí gúngùn má láfíà mú dé iṣẹ́ yìí ò rọrùn ilé wait. ó dá o ní báyìí ẹ já lọ to the business of the day nínú abala lérèfé náà ní o ẹ̀ńtẹ̀ ń wò yìí ó ti bá tímọ́tímọ́ Fubara ni ṣùgbọ́n wá gbẹ̀yìn gbẹ́bọ́jẹ́ ó mú ọ̀bẹ dání ó sì gún Fubara lẹ́yìn ìta gbangba ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó dálẹ̀ Fubara ó sì ti sọ fún ààrẹ Tinubu wípé kán mú Fubara head of service ń bá mọ oyè tí ń jẹ́ bẹ́ẹ̀ ní state level ẹni tó bá ti jẹ́ head of service kò sí gbogbo àṣírí tí ò ní mọ̀ ó ní Fubara kówó jẹ ó ní Fubara sowó kúmọkúmọ ó ló gbin àdó olóró lálẹ́ sí ilé àwọn assembly house of assembly ti state tí ó wó lọ́jọ́ sí ó lóun ló mọ̀ọ́mọ̀ wó ó sọye tó gbé fún wọn nínú Ghana must go bẹ́ẹ̀ náà ni òun àtìyàwó rẹ̀ tí wọ́n jọ ń ṣe drama torí ìyàwó rẹ̀ kébàjáde lánàá pé òun ò rí ẹgbẹ́ ogun ẹ̀nú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ á kàn fún yín ní tips of the iceberg bẹ́ẹ̀ náà ni àmú fọ́nrán àwọn ọmọ Rivers náà sọ wípé irọ́ ní ń pa àmú wá fún yín gbogbo ẹ̀ náà láàmú wá àwọn èèyàn ní bóyá Wike ló tún dẹ ilé ilẹ̀ ṣùgbọ́n wọ́n ń pariwo látànà pé Wike ó ṣubú ó sí bó tiẹ̀ jẹ́ wípé agbẹnusọ rẹ̀ ti jáde wípé nǹkan kan ò sí ọ̀gá òun o ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ọ̀dàlẹ̀ balẹ̀ lọ yìí. You will escape any harm because they were already hunting for me, so they went and frightened her. She must have done that also to secure herself. I also listened to the suspended governor's reaction to my press statement. I was surprised that he never debunked my allegations of bringing down the assembly, which was the main subject matter. Rather, he was talking about other issues. The big question is this, and I want you to reason. This is over 1 year, and the assembly was brought down. Yet, no panel of inquiry was set up. And there has not been any report on that incident from the state government until date. At least until the time I can remember, maybe yesterday. I don't know if today. Not even a police investigation. I call on the federal government to set up an independent
investigation team. The truth, which is known on the lips of every person that's on the streets of Port Harcourt anyway, will now be made formal. Secondly, he mentioned that, how will I be in a meeting with him and Bala Mohammed? Ladies and gentlemen, I never said I was in a meeting with him and Bala Mohammed. Everything I said was what he told me personally, one-on-one. Maybe to mock me. My past statements stand as evidence to all that I have said. At this point, I know, and it's understandable, I could be making some feeble denial of not having told me these things, but this doesn't change the facts. And all I wish to do is to tell the public the truth. What is done with the truth. ǹjẹ́ àròjù wọn kò bọ́ta látijọ́ yìí o tó ń jẹ mùlá pẹ̀lú Fubara o ẹyẹlé rẹ̀ bónílé jẹ ó bónílé mú wá rò pé tó bá ti dọjọ́ kú òun ó rí orí òun yẹ kò mọ̀ wípé gbogbo eléyìí tóun tó níwájú ta ẹ̀ òun implicate ara àwọn ni olóṣèlú wo ni wọn ìjẹ́jẹkújẹ òun implicate ara àwọn ni wọ́n sì rèé wọ́n appoint ẹ síbẹ̀ ni ẹni tó appoint ẹ nígbà tí gbogbo àwọn èèyàn ń padà lẹ́yìn Fubara tán ní Wike náà fẹ́ bá ṣe ìwọ ò ṣe bá Wike ṣe ńgbà náà wọ́n wá plant ẹ̀ sí bẹ́ẹ̀ Fubara lọ́njẹ́ ó bọ́nú eléyìí o. bẹ́ẹ̀ bá bá ń pe àwọn psychologist body language Ọ̀gbẹ́ni láti bí àná ní ti ń jáde ní ti ń ṣe yóò ti ṣètò press report bíi 4 báyìí léraléra mo ní kí wọ́n bá ti ń kọ script fún ó tiẹ̀ níbì kan tán ti ń sọ lábẹ́lẹ̀ wọ́n ò fi hàn yín nísìn tán ti ń sọ wípé ń táwọn kọ fún ní kó kà tán ní kó rẹ́rìn kó mọ̀ bá àbí ẹni wípé wọ́n fi agídí mùsùlùmí ti jáde ó ní wọ́n fagídí mọ́ òun tí àwọn èèyàn wá ń bí ni wípé gbogbo eléyìí tó ń rò dálẹ̀ yìí wọ́n ní kò ní ìdí kan create kan declare state of emergency tán bá tiẹ̀ máa yẹ Fubara lọ́wọ́ wò tán bá tiẹ̀ máa ṣe anything fún kò tó bẹ́ẹ̀ ó kówó jẹ èwo ni òun kówó jẹ nínú gbogbo yín ó ṣe kìíní kan èwo ni òun ṣe kìíní kan nínú gbogbo yín wọ́n ṣe ń wọlé ara wọn ni ṣùgbọ́n kò tó kí wọ́n declare state of emergency ẹ mú ẹ̀rí ibi tán ti ju àdó olóró sí pipeline jáde àbí the only thing tẹ́ lè fi kó gbọjá pé wọ́n declare state of emergency nìyẹn tó wá ń sá kíjokíjo tó sára Àbújá tíwà àtìyàwó rẹ̀ wá ń gbàbí ẹni gbàgbọ́ ọtí ẹ̀rìbí tí òun àtìyàwó ẹ̀rìbí tí ìyàwó rẹ̀ àti Fubara náà ti ń sọ̀rọ̀ lórí fóònù àwọn náà bí ìgbà tó jẹ́ wípé wọ́n ń ṣe skit fún wa ni gbogbo wọn sá ń dára tó wù wọ́n ẹ kọ́kọ́ bá ń tẹ fọ́nrán bí tí wọ́n ti ń kọ nísìnyí tí ó kà tán ti ní kó ka message text náà kọ fún script wọn ni ó kà jáde mo fẹ́ kẹ́ bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ohun ẹ̀ lóòdì ẹ̀. Action. Okay, let's go. You're going to read from the text, I believe. Yes. Let's go ahead. sẹ́yìn náà ti gbọ́n tán sọ fún bẹ́ẹ̀ wọ́n ní read from the text read from the text ó dáa àmọ́ wo bí tí yóò jàbá àwa ti sọ wípé gbogbo ẹ̀ náà kò dàrú bí ẹsẹ̀ télọ̀ kí kọ́lọ̀ ń jà fún àwọn mẹ̀kúnnù Nàìjíríà. ẹ yá fìpàdé sínú àkójọpọ̀ òròyìn ẹ gbọ́dẹ̀ ń di ọ̀rọ̀ àmú ti Fubara náà wà fún yín níbi tó ti ń báyàwó rẹ̀ sọ̀rọ̀ lórí fóònù gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá láàmú wá fún yín nínú àkójọpọ̀ òròyìn lónìí. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير بسم الله الرحمن الرحيم القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث eléyìí fún gbogbo àwọn olólùfẹ́ wa tó jẹ́ mùsùlùmí àfi kí àgbọn tí ń sọ o ṣùgbọ́n bó ṣe ń kà á ó jẹ́ ká ní òye pé ó dùn mẹ́mi náà sá ó dùn mọ́ mi mo ní fi kí ni o akú ọdún akú ìyèdún o bóyá ọ̀la wa lọ́dún Nàìjíríà bóyá ọ̀túnla ni wọ́n sàti ní Monday holiday wa o ẹ jẹ́ á pàdé nínú àkójọpọ̀ ròyìn ẹ mọ́ bá ń kà lọ.
òkété báyìí ní ìwà rẹ̀, òkété ò báyìí ní ìwà rẹ̀, ó bá fàmúlẹ̀ ó dáfá, ó bá fàmúlẹ̀ ó dáfá ó yá lé téńté a ó lékè wọn, lé téńté o àwa yóò lékè wọn, bí bàbá rèlú odò alé téńté. Oh yeah, bàbá wa kan ló kọrin yẹn ṣùgbọ́n kásá lò ó gẹ́gẹ́ bí orin folk song àti ń padà díẹ̀díẹ̀ sí ìdí folk song wa á mọ̀ ṣe àmúlùmọ́lá rẹ̀ ni èyí tá a ṣe nú àwọn orin nostalgia wa náà, orin àlọ́ àpamọ̀ àti àlọ́ àpagbè náà àti àwọn orin tá a mú nínú àwọn ìwé aláwìyé wà ń bẹ, èyí tá a mú nínú àwọn eré náà, eré orí ìtàgé náà pọ̀ lọ jaburata. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tíṣà wa pátápátá, gbogbo ẹ̀yin ọ̀mọ̀ràn, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fi tì mí, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin grandpa àtẹ̀yin tá a jọ jẹ́ sàwáwù àti ẹ̀yin tá a jùlọ tí àránra wa létí a jọ ń gbéra wa débẹ̀, ó sì ń dùn mọ̀ràn kì í ṣe agbára wa, kì í ṣe ipá wa o, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí jẹ. Ìbà fún Elédùmarè, adá gbogbo ọpẹ́ àti ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ó dáa, mo wá gbóríyìn, mo gbé òṣùbà káre fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà, ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin bàbá wa, mo mọ̀ rírì yín. Mo mọ̀ rírì yín gan-an ni, èmi tí ẹ̀ mọ́ yọ̀ nínú yín ni, yí sọ̀tún yí sósì, nítorí àárín àgbàlagbà lọ́lọ́run fi mí sí. Èmi náà sì rèé, mo ti wá nǹkan tí ń fi fọwọ́ mi kó fi mọ́ dáadáa, torí wọ́n ní bọ́mọdé bá mọ ọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, kò sì sí bí ọmọdé ṣe lè lásọ bí àgbà tó lè lákìsà bí àgbà. Àwa náà wá ní àwọn àgbàlagbà tó lákìsà rí, tó ní ọgbọ́n rí tá a lè kẹ́kọ̀ọ́ lára wọn. Àwọn náà la wá dúró ti, torí bẹ́ẹ̀ yàn bá dúró ti àgbà, àgbà mọ̀ pé méjì àwọn àgbà gidi mọ̀ lọ́lọ́run fi tì mí bí kéèyàn wá rè tí ẹ mọ́ dárúkọ àwọn àgbà téèyàn gbọ́dọ̀ farati, àmọ́jà dárúkọ wọn sùn má dárúkọ nínú àwọn tá a gbọ́dọ̀ farati, torí ẹ̀ lẹ́sẹ̀ rí mi tí mo fara mọ́ bàbá wa Professor Akintoye tímọ́tímọ́, mo fara mọ́ wọn pọ̀. Bàbá wa Adéyẹyẹ náà wà bí mọ̀mọ́ wa wọ́n pọ̀ lóríṣiríṣi, mo fẹ́ mọ́ dárúkọ bàbá wa Sunday Igboho wa ń kọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dáa o, nínú ìrìn àjò òmìnira ẹsẹ̀ wa ò ní yẹ̀ wọ́n, Ọlọ́run ó sì mú adébẹ̀ láyọ̀ àtàlàáfíà. Nígbọ̀ngàn èjèèjì lónìí ọjọ́ sátidé ọjọ́ 19 ó kù ọjọ́ méjì péré lẹ́yìn òní kí oṣù kẹta tún kóra rẹ̀ lọ. Adúpẹ́ tí ẹ̀mí wa ò lọ sí o. Àmọ́ fi ròyìn, àmọ́ fi sára wa ní gbẹ́rẹ́ pàkọ́, àmọ́ fi rán ara wa létí bí ṣe ń lọ káàkiri àgbáyé. Àwa tí Europe àwa òkè o, àwa pa orí gbogbo rògbòdìyàn ìròyìn lọ́tún lósì, ogun ti dé, ogun ti ń bọ̀, ogun ò ní dé, gbogbo àwọn tí wọ́n ṣe náà nù. Ó ti pẹ́ tí wọ́n ti ń fa ogun lẹ́sẹ̀, pàápàá jùlọ ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta, ó ti pẹ́ tá ti ń rira wọn gìnìgìnì, ṣùgbọ́n kò ní í ṣẹlẹ̀ láṣì Ọlọ́run Èdùmàrè. Ó dá o, àwọn àkórí ìròyìn láàrùn mẹ́rinbà ní ìsinyìí o, níkọ̀ọ̀kan èjèèjì àmọ́ tẹ́ wọn sí rẹpẹtẹ, àmọ́ tẹ́ wọn sáfẹ́fẹ́. Àkọ́kọ́ mọ júwe ibi tá ń lọ náà, kárè mọ ibi tá ń lọ òjìn oṣù gbé ibi táyà ló pọ̀ owó lébò orin tẹ́ nínú abala lérèfé agbójú fèrèsé la fi yọjú síta ń tá a rí ń ta. Òun náà ní gbogbo ń tá a fi hàn yín, wọn àwọn ọmọ wọnú àwọn àkórí ìròyìn lọ́wọ́ ká tó wọnú agbami ìròyìn gangan. Níkọ̀ọ̀kan èjèèjì àkọ́kọ́ mẹ́nubà kankan já rìnrìn lórí ọ̀rọ̀ rìvásì. Àṣírí ti ń tú díẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ní wọ́n ń kọ script ara wọn ni. A máa wọn fọ́nrán kan wá fún yín, ẹ ti rí eléyìí tá a fi tẹ́lẹ̀ àfi domi tútù wájú, yóò yé ní díẹ̀, ṣùgbọ́n bá bá dénú àkójọpọ̀ ròyìn àwà kó gbọ́ ẹ̀dálẹ̀ àtúnṣà àkòdálẹ̀ àtúnṣà lórí ọ̀rọ̀ ti rìvásì. Ẹ rí head of service wọn, ẹ sì mọ̀ wípé ara àwọn kúníìsì Fubara ni ó láṣìírí lọ́wọ́, ó wá bọ́ sójú kámẹ́rà. Wọ́n kọ script fún gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, ṣùgbọ́n ní wọ́n kọ script fún o, ó wá tó àṣírí rẹpẹtẹ, ó mẹ́nu bá 15 billion kan tí wọ́n mọ́ bọ́ sí lè ṣàlàyé ẹ̀ tó ní wọ́n fagídí wá mú un pé kóun wá ṣàlàyé, òun sì lóun ò mọ nǹkan kan sí, ṣùgbọ́n ó sojú òun, ó sọ wọ́n ràn rẹ̀, ó sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n á tú sí wẹ́wẹ́ ní Yorùbá tọ́ráwọ̀ gbé ìbòmí. Bẹ́ẹ̀ náà ni ó tún sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe rèé wó ilé National Assembly, wọ́n ṣe rèé jó, ó ní Fubara fẹ́ fa ìjọba rẹ̀ Tinubu, ó tú ìtukùtù lẹ́nu, ó tú àṣírí. Mo sì mọ̀ pé kì í ṣe pé bóyá kò ṣẹlẹ̀ náà, ó ṣe é ṣe kó ṣẹlẹ̀, torí kò sẹ́ni tó ṣe é gbìjànú gbogbo wọn àti Fubara àti kìíní ó ti wá ní wípé kí gbogbo wọn náà fìjà pẹ́ ta káwà rọ́nà lọ.
wọ́n fọpọ̀ mọ́yọ́ ara wọn, ṣùgbọ́n láti ìgbà tí wọ́n ti lé Fubara tó ti suspend ẹ̀ náà ti ń wá ẹ̀sùn tí òfin yẹn padà bẹ́ẹ̀ ó sì mọ̀ jẹ́ wípé àwọn cronies ẹ̀ náà fẹ́ lò ọwọ́ ti ba ilé ìbáyìí. ṣùgbọ́n àwọn fọ́nrán kan náà tún jáde níbi tó ti ń pa ẹwọlé ìtàkùn inú lérèfé níbi tí body language ẹ̀rí body language ẹ̀ dáadáa ibi tó ti ń sọ fún lábẹ́lẹ̀ ẹ̀ mọ̀ gbọ́ àwọn òun yẹn lábẹ́lẹ̀ wípé kó ka script náà kọ fún kó rẹ́rìn wọn ò fẹ́ fúnra rẹ̀ kọ́ ló fọ́ ara rẹ̀ kọ́ ṣùgbọ́n ti jáde ó ní kò sẹ́ni tó fi pamọ́ òun ó ní ìyàwó òun gan tó rà mú fọ́nrán ìyàwó rẹ̀ náà bọ̀ ìyàwó rẹ̀ ké gbàyà rẹ̀ síta wọ́n ti mọ́kọ́ òun o wọ́n ti jí gbé o wọ́n ti fìmọ́ sí lọ́rùn o wọ́n ti ṣe o bẹ́ẹ̀ náà ni a rí níbi tó ti ń bá Fubara sọ̀rọ̀ mu ni wọ́n stage eléyìí náà ni ẹlẹ́wọ̀n stage tọ̀hún wọ́n stage eléyìí náà ni ẹmọ́jà parọ́ tán ra wájà rẹ̀ torí pé a sì ti ń bú wíkewíke látijọ́ ìná Fubara náà ní lọ́wọ́ díẹ̀ rújàre gbogbo wọn kò sí ìkan ògbé kan bí ìkúnlẹ̀ pààrọ̀ ìkan ògbé kan ní gbogbo wọn pátápátá torí ńgbà tí èèyàn pè ọ́ tó jẹ́ ìyàwó ẹni tí ẹ̀yin náà ti yá gbé sójú ẹ ti set up kámẹ́rà síbi kan wọ́n kámẹ́rà Fubara wọ́n kámẹ́rà ìyàwó náà níbi tó wà ṣùgbọ́n wọ́n ti jáde ó ní ìyàwó òun ṣe kọ́mẹ́dì ni o wá wò pé ẹ̀wò wọ́n ṣe da ẹbí ìrú politics bí ó jẹ́ pé politics náà ló gbẹ́ bí ìrú tẹ́lẹ̀ ibẹ̀ náà ti ń jẹ́ náà ti ń mu tẹ́lẹ̀ ẹ wá wò sí ó lè rí bákan náà mọ́ láàrin ọkọ àti ìyàwó jọba ẹni pé ó wà lọ́dọ̀ ọkọ àti ẹ̀wá mẹ́ni tó ń play ara wọn àṣẹ̀wá àṣẹ̀bọ̀ kọ́ ọmọ Nàìjíríà mọ́ wò wọ́n ràn ó wọ́n ti bá àwọn ọmọ Nàìjíríà náà tó máa play last ibi tá a ti ń sọ yẹn náà lọ́wọ́ àti ìkófálẹ̀ náà láti ń bọ́tọ́ tó ti ń àlẹ́ẹ̀jì pé wọ́n mọ̀ rí bí wọ́n mọ̀ bí tí Wike wà Wike wọ́n ló ṣubú wọ́n ní Wike ó mú kinní kan yóò mú ní ẹ mọ̀ ń tẹ́ ẹ mọ̀ ṣe é sí ní fọ́nrán ẹ̀ àti wípé ń tàkàn bá sọ wípé àwọn tó gbé kinní wọ́n ní dókítà rẹ̀ pé ta ni dókítà rẹ̀ pé nù yín ta ni dókítà rẹ̀ pé lóòótọ́ Wike náà ẹ bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta ojú rẹ̀ ń dán gan ń dán yìnrìn mo sì mọ̀ pé àwọn tí mo bẹ́ẹ̀ bá ti rí àwọn tí wọ́n mú ògógóró wọ́n mú lérí kan tó yẹ pé wọ́n mọ̀ dán bí ìgbà tó yẹ pé àwọ̀ wọn dán ẹni ò ní mú ògógóró ṣùgbọ́n ẹ mọ́ gbàgbọ́ nú ìròyìn ìfògànà kò sí ìgbà tó ṣe Wike wà lálàáfíà o àlàáfíà ló wà o torí àlàáfíà Wike wà o ìyún kọ́lá wa mú sọ pé eléyìí tó ṣẹlẹ̀ tó kọ script fún àti bó ṣe lọ Àbújá ó ní hòtẹ́ẹ̀lì kan lòun wà. à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí aṣọ púpọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ni àṣàyé dé ọ̀dọ̀ tí Natasha wọ́n mọ̀ wọ́n fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ ni torí ìran méjì tán suspend lásìkò kan náà rí senator àti gómìnà. a ṣe gbọ́ wípé petition IG nù ẹgbẹ́ tó kún mo ní IG náà tó ṣe ọ̀ ní kí ni IG mọ̀ sọ̀rọ̀ yìí ó ní òun gbọ́dọ̀ petition IG àti police commissioner Kogi ó ní kí ló dé ó ní torí wípé abẹ́ ìdáàbòbò kọ̀máǹdì Kogi ni arábìnrin kan ti jáde tó kó adúrú signature wá táwọn ọlọ́pàá ò sì yẹ̀wò pé ibo ló ti rí signature ní signature ó ní àwòtọ́ mọ̀ ní ó ní bẹ́ẹ̀ ni ó lóun sì ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ó ní ilé ẹjọ́ ní process ni kóun rè petition IG mo ní àwọn ti ẹ̀dá tí ìsọ̀rọ̀ wípé bóyá ó tún fẹ́ fẹ̀sùn kàn wọ́n ní rárá ó ní process court ni pé tó ń bá máa gbé ẹjọ́ arábìnrin yẹn lọ court pé kán yẹ ọwọ́ ẹ̀wọ̀ ibi tó ti rí signature àwọn ní signature wípé wọ́n ṣe mọ̀ pọ́n máa ń lo signature lólúwọlé pé kó má jẹ́ pé olúwọlé wọ́n ti ní branch ní Kogi mu ní Natasha gan burú òun gan kì í gbọ́ kì í gbà ni èèyàn sì gbọ́dọ̀ ṣe bí ẹ̀hàn náà sí àwọn ẹ̀hàn náà torí ó ní agbára lọ́rọ̀ kan wọ́n ti ní arábìnrin yẹn yóò produce gbogbo ibi tó ti rí gbogbo àwọn tó wá ṣe signature yóò produce wọn pátápátá ní kọ̀ọ̀kan ìjèjì ó ní káwọn èèyàn mọ̀ wọ̀rí o ó ní ìgbésẹ̀ ń lọ lábẹ́lẹ̀ o ó ní kò sí èèyàn kankan ní constituency òun tó mọ̀ tán fẹ́ rí kọlù òun ló ti ẹ̀dá abẹ́ òun mọ́kàn wá balẹ̀ sọ̀rọ̀ ti tán Natasha ṣé a lè fi eléyìí kan kákan gbọ́lá ó ní ká mọ̀ gbọ́ lásán o ó ní sáà tí ìgbọ́ sórí ìtọ́kọ̀ òun ni mo ní kí ló tún sọkọ rẹ̀ ó lọ́kọ̀ gan fẹ́ mú gbẹ̀ẹ́lẹ̀ fún ọmọ ni ó dáa bẹ́ẹ̀ ta ló fẹ́ mú gbẹ̀ẹ́lẹ̀ fún ṣé Akpabio náà tún ni ó ní ẹni tí ń gbèjà Akpabio káàkiri tí ń tutukutu tí ń lọ sórí rédíò station orí tẹlifíṣàn station tí ń sọ ara rẹ̀ káàkiri mo láwa náà ti rí i pé ó ti ẹ̀fẹ̀sùn kàn wípé àwọn kan tó ti ní sẹ́yìn tẹ́lẹ̀ pé ikùn ògbé kan pé agídí ló fi mú òun blackmail káàkiri ni pé ìkànnú ọkọ bàbá ọkọ rẹ̀ gan sọ wípé àwọn
àwọn ò gbà ọ́ gẹ́gẹ́ bí ìyàwó ọkọ àwọn torí pé ó fi nǹkan fẹ́ ọmọ àwọn ni ó lóun náà gbọ́ nítorí rẹ̀ ni ó ní ọkọ ti wá gbèbèsẹ́ torí ó ní ó tún mẹ́nu bà wípé òun àtọkọ òun àwọn ò ní márèèjì gidi ìgbéyàwó òun ò láyọ̀ ìgbéyàwó àwọn ò láyọ̀ wípé nídìí èyí wípé kì í ṣe èèyàn gidi lòun gidi kan pé ọkọ òun ti wá fún ní 14 days fún ní 14 days ti pọ̀jù Natasha ẹ̀ bá gbálé ẹjọ́ lọ straight ní gbogbo òtúkùtù tí ń tu tí ò kàn nínú pọ́fẹ́ wá gbè sí Akpabio lẹ́yìn ó ti sọ̀rọ̀ jáàmù ó ti sọ̀rọ̀ sọ Akpabio gan kò sọ gbogbo nǹkan báyìí kí wàá ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù báyìí tó gbé ẹrù ẹlẹ́rù sórí tó fẹ́ forí kó wàhálà òní wàhálà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n sáà ní wọ́n ti fún 14 days o pé àwọn ti kọ̀wé sí ilé ẹjọ́ ṣùgbọ́n ilé ẹjọ́ nìkan kọ́kọ́ lọ fún 14 days pé kó gbogbo ibi tó ti lọ fẹnu warrant kó padà bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀wà fún nìkan New Central TV New African Central wọ́n ṣàdárúkọ rẹ̀ wọ́n níbẹ̀ gangan ló ti tutukutu wọ́n ní kó padà lọ bẹ̀ gbogbo ìbí rẹ̀ tó bí bẹ́ẹ̀ wọ́n ní kó rí ìkó ìmú ní ìbí ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin wọ́n ní kò sí ti fi ń ṣe èèyàn bó bá ti ń jẹrà pé kó jẹ bẹ́ẹ̀ pé ajá rẹ̀ ó fẹnu kó ìbí rẹ̀ jẹ o láì jẹ bẹ́ẹ̀ pé gbogbo ibi tó ti bá àwọn jẹ́ ní kó padà sí kó rè ṣàtúnṣe torí àwọn ọmọ ìgbà táwọn invite ẹ̀ kò wá bá wọn parí ẹjọ́ nínú ìgbéyàwó àwọn rí tó fi wá ń blackmail òun pé òun ló ń fẹ̀sùn kan Natasha òun náà tún wá ń lọ káàkiri ó tún ń sọ̀sọ̀kúsọ káàkiri ó ti sọ̀rọ̀ jáàmù ó ti họra dé egun mo ló dáa bẹ́ẹ̀ yóò tiẹ̀ fi kọ́gbọ́n ìyẹn chief whip ẹ̀yìn ọbọ̀ àbí ẹ̀wà bọyàn àbí mo tiẹ̀ fẹ́ morúkọ rẹ̀. agbègbè àwọn fún ilẹ̀kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ní nkọ̀kẹ́ èdè bàbá kò bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ Mr. Mechi náà bá gba DW lọ ẹlẹ́ẹ̀mọ́ tí ń jẹ́ DW Dutch kìíní kan ní Germany ló ní ìwé ìròyìn yẹn station ní television station ẹ ti mọ̀ DW ló bá gbàbẹ̀ lọ tẹ́ ẹ bá mọ̀ tó sọ ń pa ààrẹ Tinubu ó láàrẹ Tinubu ló di Nàìjíríà ń báyìí sọ́wọ́ ó ní ààrẹ Tinubu ó náà ni wọ́n dọ́gbọ́n fẹ́ torí 2027 náà ṣe fẹ́ da Rivers ó ní ó sọ bẹ́ẹ̀ ni àní lè mú fọ́nrán ẹ̀wà ṣùgbọ́n àṣọ ogun tó sọ bẹ́ẹ̀ náà ló tún ní Wike àti Fubara ó ní já owó ló wà láàrin wọn mo wá ń wò pé head of service tó ń tú àṣírí lóòótọ́ ó mọ̀ tí ń tú àṣírí bọ̀ ó lọ́rọ̀ owó ṣe ṣẹlẹ̀ gbogbo tí Amechi tó fẹnu ara rẹ̀ sọ á sọ fún yín á ṣẹ̀dá fún yín Yorùbá bẹ́ẹ̀ náà ni bàbá kó lọ́dọ̀ Amechi àgbà ọ̀dọ̀ ọ̀sí ọ̀mọ̀lẹ̀ lọ ọ̀sí ọ̀mọ̀lẹ̀ náà ga sí máìkì o àti gba àwọn ọmọ Ìgbò tiẹ̀ wá wọ́n láì fi ọ̀sí ọ̀mọ̀lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ ti Humphrey Nwosu lórí ọ̀rọ̀ ti June 12 ìdìbò MKO Abiola Humphrey Nwosu ní INEC chairman ńgbà náà lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n wá ṣèrántí rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin wọ́n wá ní gbogbo àwọn táwọn máa ń ṣèlè rántí àwọn máa ń ṣe 1 minute silence fún wọn ni ó wá dórí Humphrey Nwosu gbogbo ẹ̀yàn ọmọ Ìgbò wá ní àfi kí wọ́n immortalize ẹ̀ kán fún ní national award pé bọ́n tán ṣe máa immortalize ẹ̀ pé àwọn ò fọwọ́ sí o àmúwá fún yín ṣùgbọ́n ní ìsìn á wà mú ọ̀rọ̀ Ọ̀sí Ọ̀mọ̀lẹ̀ wá fún yín ó sọ púpọ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ̀ tán Ọ̀sí Ọ̀mọ̀lẹ̀ ó tún continue ẹ̀wọ̀n pé tá a bá fẹ́ sí ojú ìwé àmọ́ kọ PTO bàbá ti parí ìwé kan tán tá a fẹ́ sọ fún tíṣà wa wípé ó ń continue lójú awẹ́ kejì o please turn over ẹni PTO please turn over Ọ̀gbẹ́ni ọmọ wa tó jẹ́ tíṣà ó ti mọ̀ ní ìwọ ọmọ gbàgbé nǹkan nígbò wà kékeré ọmọ ẹ́mbásí ọ̀n kékeré ọmọ ìrọ̀ ọkàn mi ti yọ̀ǹda mo ti rántí tíṣà tó ṣẹ̀mí ṣùgbọ́n mo wà náà àwọn kékeré tí mo rántí nǹkan nígbà tá a wà kékeré ọmọ ọdún mẹ́ta ẹ rò pé sọmọ ọdún mẹ́ta lè rántí tó ṣẹlẹ̀ sí mo lè sọ láàrin ọdún mẹ́rin kékeré mo lè rántí ọjọ́ tán ya fọ́tò fún mi nígbà tí mo pé sọmọ ọdún méjì kọ́hún lẹ́nu stẹ́ẹ̀pù kan ní Mọ̀dẹ́kẹ́mbẹ̀hún mo rántí dáadáa ó yé mi náà lẹ́nu àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́rọ̀ kan ojú ewé kejì ti Ọ̀sí Ọ̀mọ̀lẹ̀ ó wá kú ọ̀rọ̀ Ọbásanjọ́ mo ní sọ̀rọ̀ Ọbásanjọ́ náà bí ọ́ ni kí ló tó ń tẹnu àbùkù bá Ọbásanjọ́ ní Ọbásanjọ́ ò lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì àwọn yìí táwọn ń ṣe lọ́wọ́ pàápàá jùlọ ẹgbẹ́ APC toró òun rántí nígbà tó ń jẹ́ olórí òun náà ti jẹ́ olórí NLC rí ìyẹn àwọn ẹgbẹ́ òṣìṣẹ́
tí máa wọ ṣòkòtò péńpé ńgbà náà ṣòkòtò péńpé òwò péńpé wọn àrùkọ bá o ṣùgbọ́n bọ́ọ̀ náà sì máa wọ kọ̀ǹdọ́tọ̀ náà máa pè ńgbà náà ayé gbogbo pé wọ́n ń wọ súùtù tí ìbá ṣe casual suit kò tí ì ṣẹlẹ̀ ńgbà náà kọ̀ǹdọ́tọ̀ náà bàbá wa máa wọ̀ wọ́n máa ràn ní ìgbà míì wọ́n máa ra ready made ẹ̀ tó yẹ wọ́n lápò méjì ẹ̀ tí mo kọ̀ǹdọ́tọ̀ nù bí aṣọ boy scout yóò dáa fún wa lọ́rọ̀ kan àwọn bàbá wọn fi gétọ̀ sí ẹ ti kúrò lórí ẹ tó dáa àwọn ayé ò yọ gétọ̀ mọ́ ní ìsìn ọkùnrin mélòó lẹ́ni tí ń yọ gétọ̀ mọ́ á yọ gétọ̀ láì tí gbogbo bíi tí yóò fẹ́ gbé ọ lọ́wọ́ báyìí náà ní kékeré ọwọ́ rẹ̀ kì í ní ọwọ́ gígùn báyìí a sọ̀rọ̀ lórí ẹ̀ gbogbo tó sọ nípa Ọbásanjọ́ tó fi ní Ọbásanjọ́ ò lẹ́nu ọ̀rọ̀ pé kí bàbá kan gbẹnu wọn kọ́ kan sẹnu ní déédéé síbí kan sẹnu wọn ní bó ṣe wà bàbá wa kú òun bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ ìkànnì àwọn ọ̀gá ọlọ́pàá tó jẹ́ agbẹnusọ mú ìwà ẹgbẹ́ tó kún wọ́n sọ̀rọ̀ gan-an gidi ni èmi náà wá wò pé ó yẹ ká mọ̀rọ̀ ìwà nípa wọn láwọn lè já wọlé wọn lófin fààyè gbà wọn káwọn já wọlé táwọn bá fẹ́ arrest èèyàn mo ní ẹ sì já wọlé èèyàn náà báwọn wọn láwọn lè já wọlé wà ní kí ni condition wọn ní condition wà mú ní ọ̀dà àmú wa fún ibẹ̀ náà ni wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n gbé àwọn bí wọ́n wípé kí ló dé tẹ̀ ń dúnkùkù lajà mọ́ èèyàn tẹ́ ń kó àwọn èèyàn pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára tẹ́ bá sì dé orí ẹ̀rọ X tó jẹ́ tán pè ní Twitter tẹ́lẹ̀ tó di X báyìí ṣé ẹ rí bọ̀dà mú ìwà yìí wọn náà ẹnu wọn máa ń dáhùn èèyàn lóhùn ni gbàmí ẹ rò pé sọlọ́pàá ni wọ́n sátán fi ráàyè báyìí ṣùgbọ́n iṣẹ́ wọn ni wọ́n wá sọ wọ́n ní nínú ẹ̀ náà ti ń mú àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára mo ní bọ̀dá yìí wọ́n lọ́lọ́pàá làwọn o báwọn èèyàn sọ̀rọ̀ wọn ń dá wọn lóhùn àwọn ń ṣe wọ́n ní àwọn ń ṣiṣẹ́ PRO ṣùgbọ́n yàtọ̀ ṣiṣẹ́ PRO wọ́n ní ọlọ́pàá tó dúró sánsan làwọn wá ń bi wọn pé kí ló dé tẹ̀ ń ṣe sánà ní àwọn èèyàn kí ló dé tẹ̀ ń mú àwọn èèyàn ní ìdàkọ́ńkọ́ nítorí pé wọ́n ń criticize yín ó wá ṣàlàyé ó ní criticism yàtọ̀ sí kán parọ́ mọ́ èèyàn pé àwọn èèyàn dédé máa ń gbé ìròyìn ilẹ̀ tí ò lórí tí ò nírú tí ò lórí tí ò nírú tí ò ní origin tí ò lórí sun pé wọ́n máa cook up ìròyìn torí wọ́n wá followers mùsùlùmí náà wá wò pé mo mọ rí ìròyìn kan bọ̀bọ̀ kan ní orí YouTube mi ò sì ń bí láti bá tèèyàn kan jẹ́ torí ẹ̀ lára ṣe ń pariwo òtítọ́ àtòdodo ní ìròyìn èyí tá a bá ti lè jẹ́rìí sí àìgbẹ́nu sí èyí tá a bá ti rí fìrìfìrì ẹ̀ tí a ti mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ṣùgbọ́n tá a rí wípé òótọ́ ń jẹyọ ńbẹ̀ á fi àlẹ̀ jẹ́ lì sí. nídìí èyí wọ́n ní àwọn kan wà onírọ́ ni wọ́n mọ náà pọ̀ káàkiri wọ́n ti gbé rí pé ààrẹ Tinubu nǹkan ṣe kíndìnrín rẹ̀ o wọ́n ti sáré gbé lọ sí France o France náà ni wọ́n gbé kan náà lánàá wọ́n ní kíní ṣubú Wike wọ́n ló ṣubú àwọn èèyàn tiẹ̀ ti ń gbé lọ rẹpẹtẹ ṣé ẹ rí nǹkan kan tẹ́mi kan realize ni pé ṣé ẹ rí tí èèyàn kan bá wà tí ọmọ Nàìjíríà ò bá láìkì ẹ̀ nínú àwọn tí ń ṣèjọba ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣèjọba náà kò sí ìtọ́mọ Nàìjíríà láìkì inú wọn torí àwọn olórí ò ṣe dáadáa ṣùgbọ́n nínú wọn ṣe dáadáa yẹn náà nínú pé àwọn òmìnira nínú pé a fẹ́ sòótọ́ nínú pé a fẹ́ dúró sórí òtítọ́ àtòdodo kí èèyàn náà wá lọ tẹ laptop kó wá máa tẹrọ kó máa púpọ̀ purọ́ kó máa pa irọ́ ní tí ò sí bẹ́ẹ̀ wọ́n ní ló pọ̀ jù ní ìròyìn wọ́n ní ẹwà dúró ìròyìn tá à ń mú wá fún yín mélòó nú ẹ̀ la present ń bẹ bí ìbáṣepọ̀ ní ọ̀nà tá a fi ń kọ̀nfàmù àti wípé bá a bá rí èèyàn tó fi ẹnu ara rẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ fídíò àìmọye fídíò la mọ́ kọ̀nfàmù bí ọwọ́ ìkànnì dédé lo fídíò àìmọye fídíò tó jẹ́ pé AI ni ó ní bá a ṣe mọ́ kọ̀nfàmù ẹ̀ yàtọ̀ sí picture sọ̀rọ̀ tiẹ̀ kò bá yàn ẹ kàn rí tán kọ̀ nǹkan kan sí picture kìíní kan ṣe ẹnìkan kìíní picture àkọọ́lẹ̀ téèyàn kan lè ṣe photoshop ẹ̀ ó dìgbà tá a bá ohun tá a sì mọ̀ pé ní ìní sọ̀rọ̀ ó ní bó ṣe ń kọ̀nfàmù ohun AI iṣẹ́ ti wà ní bó ṣe ń kọ̀nfàmù ohun AI ẹ̀ ń bá ti jẹ́ sound engineer ó lè mọ̀ nípa metadata bẹ́ẹ̀ náà ni ó ní bó ṣe ń kọ̀nfàmù fídíò tó mọ̀ pé AI lélẹ́yìí ó tó ní wọ́n fi picture wọ́n sọ di kinní nìsín
gbà kan tán ní Trump ó ránṣẹ́ sáàrẹ Tinubu nígbà tó débẹ̀ tó ṣe fídíò báyìí, irọ́ ni, AI ni. So nídìí èyí bẹ́yẹn bá tiẹ̀ wá gbé ìròyìn tó ṣe mistake tó mẹ́hẹ̀, yóò fún lórí ọ̀fẹ́ àti padà tó bá ti mọ̀ pé lóòótọ́ ni ó padà wá sọ pé mo ṣe mistake ni o, yàtọ̀ sí pé kó wá mọ̀ọ́mọ̀ gbé torí ẹ̀ ni wọ́n ṣe mú ìròyìn bọ̀dàmú ìwá wa gbọ́ lẹ́nu wọn. Bẹ́ẹ̀ náà ni a bá kó ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ arábìnrin kan tá a mú wá fún yín lánàá, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ń fojú mímu wọn o, Àìsà Achimugun tó sọ wípé òun àti ó ṣe báyìí Sanwó-Olú lọ bẹ̀ pé wọ́n tírèsì àkáǹtì rẹ̀, Sanwó-Olú ṣe EFCC náà ti wá sọ̀rọ̀ wọn ni àwọn ò sọ wípé ó ní nǹkan kan ṣe pẹ̀lú Sanwó-Olú àbẹ̀ níbodì o, torí Àtìkú sọ̀rọ̀ lánàá ó ní gbogbo òròyìn tán gbé kiri bó ni òun àti wọn ó sì gbowó lọ́wọ́ Sanwó-Olú bóun ló ń ṣe mọ́. Bẹ́ẹ̀ náà ni Òbí náà sọ̀rọ̀, Òbí náà ti sọ tiẹ̀ lónìí, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín lónìí. Ó ní wọ́n dárúkọ òun àtàtìkù síbẹ̀, òun mọ̀ nǹkan kan pa kí ló kàn pẹ̀lú kíní, kí ló kàn Sanwó-Olú ò tiẹ̀ dán lóhùn, ìṣèjọba rẹ̀ lọ ni. Arábìnrin tó sì mú náà BDM náà fẹnu sí wọ́n ṣe lọlé rẹ̀, ó ti ẹ̀jú fọ́nrán kan báwọn EFCC ṣe lọlé rẹ̀ tán dá ìyá rẹ̀ gúnlẹ̀ tán jẹ́ kí àbúrò arábìnrin wọlé tó fẹ́ lọ rí ìyá rẹ̀, àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀ wọ́n sá mọ̀ pé wọ́n ṣe ẹ̀sọ́ pírẹ́sìn ẹsẹ̀ fún ìyá ni, wọ́n sì dá ìyá gúnlẹ̀ síta, ìyá ló ń fẹ́ lọ mú mínú ilé. BDM náà ló sọ wẹ̀ ẹ̀mọ́jà akàn ń translate ẹ̀ sí Yorùbá ni, yóò fẹnu ara rẹ̀ yóò fi sọ àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa fún tòní o. Ní pápápá àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ, abala kí ni o, abala sánáwọlé, pápápá àmọ́ sánáwọlé sójú ràn yín ní ìsìn yìí o nínú abala sánáwọlé. Ṣùgbọ́n ká tó sánáwọlé ẹ jẹ́ á tò dáadáa káyà píkítọ̀ wa, píkítọ̀ ayọ̀, píkítọ̀ aláyọ̀ táwọn yà ní ìdílé aláyọ̀, ẹ ṣe cheese, ẹ ṣe mo sin mo fẹ́ rí yín ta yìí pàkà mo ti yà yín ayọ̀ náà ló bá dé. Wọ́n nílò píkítọ̀ wa fún RIP o láti Ọlọ́run Èdùmàrè. Alákọ̀ọ́kọ́ nú abala sánáwọlé lónìí, ìròyìn táàmọ̀ fi gbẹ̀ntú ẹ̀yọ̀ ó náà ni ìròyìn eléyìí, ìròyìn tó pani lẹ́kùn ni o. Tọkọtaya tí wọ́n dolóògbé lẹ́yìn tí wọ́n ṣe wedding tán méjèèjì, wọ́n sì jọ kú lọ́jọ́ kan náà. Ṣé ẹ rántí ìjà aná tó ṣẹlẹ̀ ní Ọ̀tẹ́dọ́là bridge lẹ́kọ̀ọ́? Ẹ ti rántí láti mọ́ lọ sí bẹ́gà, ẹ ti rántí ọjọ́ yẹn tí mọ́tò tó ń gbé gáàsì tó laná. Wọ́n ní arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Chidozie, wọ́n ní Zenith Bank ló ti ń ṣiṣẹ́, àti Chidalu, wọ́n ní nọ́ọ̀sì ní Amẹ́ríkà, ó wálé. Wọ́n ní wọ́n ṣe wedding ní February 22, 2025. Mo ti gbìyànjú títí mo ti wá orúkọ yìí ṣùgbọ́n kò sí. Àwọn tí ń jẹ́ Chidozie pọ̀ lórí Facebook ní olórí, mo ti wá títí pé kí n confirm ẹ̀ lórí page wọn, at least a bá rórúkọ ẹni tán wọ́n sáàkì pé rest in peace àbọ̀ni, wọ́n sáàkì wípé ó ti dolóògbé á sì rí ń bẹ̀, ṣùgbọ́n torí pé kò sí sọ́ni ìmọ̀ méjèèjì ń bẹ̀, wọ́n kàn fi Chidozie orúkọ ọkùnrin wọn ló ń ṣiṣẹ́ ní Zenith Bank, Chidalu. So mo fẹ́ fààyè rẹ̀ lẹ́pẹ̀kẹ́ bá wa confirm ẹ̀ jọ̀ọ́, ṣùgbọ́n títí dìgbà náà wọ́n ní àwọn méjèèjì kú ní March 11 lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ Ọ̀tẹ́dọ́là bridge. Wọ́n wà lára àwọn tí mọ́tò wọn jóná mọ́ mọ́tò wọn ni. Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹbí tó bá jẹ́ pé lóòótọ́ ni. Orí àwọn fààyè confirmation lẹ̀, àwọn tó gbé kinní ní ìsìn kó wọ́n lọ jẹ́ àwọn ọ̀tá wọn, ó yẹn wà láyé. Ṣùgbọ́n nǹkan kan tó kàn ìròyìn tó yí ìròyìn yẹn ká ó kan wá lóminú gan pé Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí àwọn tó bá jóòtọ́ ní ilé ìkànnì lóminú gan o. Tọkọtaya ẹ̀wọ̀n náà lẹ́wọ̀n píkítọ̀ wọn torí tí ìbá sòótọ́ ó yẹ ká ti rí wọn kan ti jáde láti jọ yìí. Wọ́n mọ̀ dúró fún ròyìn ni láti fi táìmù sí, torí pé èèyàn náà bá ń dédé lọ ń lo, mo ti rí píkítọ̀ èèyàn kan rí tó dúró ti rest in peace yẹ bàbá àgbàlagbà lẹ́nu géètì, wọ́n lẹ memorial ẹ̀ mẹ́nu géètì kó ti kú. Bàbá a sì rí bàbá yẹn láàyè tó dúró tí mo ní irú kí lélẹ̀, ṣé bàbá padà wáyé ni àbí ìbejì ní ẹni tán jọra wọn nínú kàlẹ́ndà, àbí àkúdà àyà ni bàbá yẹn.
mo ní nídìí èyí ká mọ̀ confam dáadáa oṣù wọn bá jẹ́ òótọ́ ní ilé ìdúnyàn gan o tọkọtaya lẹ́yìn ìgbà tán márì tán wọ́n sì ṣe kòǹgẹ́ ìbànújẹ́ ní ṣe kòǹgẹ́ ìbànújẹ́ lágbára Ọlọ́run èmi náà ò ní ṣe ó dẹ̀ ẹjá kó ń bẹ́ ẹjá wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ní pápápá ẹjá dé ọ̀dọ̀ ìlú méjì ní ilẹ̀ rírí ti ṣẹlẹ̀ lánàá ìkànnú ẹ̀ ní Myanmar àti Thailand àti sọ ti Thailand lánàá púpọ̀ tí Myanmar ìlà wa ń gbọ́ wọ́n lélẹ̀ ìwà burú gan wọ́n ní 1,000 kan ló ti kú báyìí wọ́n sì ń ka àwọn èèyàn lọ wọ́n ní 1,000 kan ló ti kú tí ọ̀pọ̀lọpọ̀ sì di àwátì ọ̀pọ̀lọpọ̀ wọ́n di àwátì nígbàtí ilẹ̀ ru o ìjọba ológun ní Myanmar ti kéde pé ó ti lé ní 1,000 kan èèyàn tó kú o tí 2,000 lé ní 103 sì farapa lẹ́yìn tí ilẹ̀ rírí wáyé lọ́jọ́ Ẹtì o ilẹ̀ rírí náà lágbára débi pé ipa rẹ̀ dé orílẹ̀-èdè Thailand sóhun ló tún dé orílẹ̀-èdè Thailand láti bẹ̀ ṣé wọ́n jìnnà síra wọn ni Myanmar púpọ̀ nínú àwọn tó kú tó sì farapa ló wà láàyè ní ìlú kejì tó tóbi jùlọ níbẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn olórí ìjọba Myanmar wọ́n ní wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ fún àwọn orílẹ̀-èdè àgbáyé o India àti China tó súnmọ́ wọn wọ́n ní wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ fún wọn mo ní lè ní agbára ẹ̀wò títì bó ṣe là tó là lọ pẹrẹgẹdẹ ìtẹ́ ti mọ̀pọ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ Áfíríkà rẹ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ Áfíríkà gan-an Áfíríkà ò mọ iye o ẹ mọ̀ dúpẹ́ ti yín nítorí eléyìí la ṣe mọ́ sọ pé kò sí irú ìwé ìgbélùú onílùú tó lè gbà ó kò sí bó ṣe ní rántí ilé torí ní Áfíríkà nílùú tá a ti wá kò wọ́pọ̀ rárá kírú àwọn natural disaster ìmọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀ bó ti jẹ́ wípé artificial disaster pọ̀ ń bẹ̀ èyí tí àwọn international community tán dálẹ̀ ń bẹ̀ àwọn ogun lóríṣiríṣi ṣùgbọ́n kò wọ́pọ̀ o kí irú àwọn eléyìí kó mọ̀ ṣẹlẹ̀ o kílẹ̀ mọ́ déédéé rí irọ́ kò wọ́pọ̀ n ò tiẹ̀ gbọ́ rí Nàìjíríà ìgbà kan ní ilẹ̀ mìtìtì díẹ̀ ṣùgbọ́n ń gbòòyà ó tún fúnra rẹ̀ dúró ìtafọwọ́ ara wa fà ló pọ̀ jù ó dá ilé táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ nínú abala ti sáná wọlé náà ní fọ́nrán arábìnrin kan tí mo rí o ẹ̀yin ìyá wa ẹ jọ̀ọ́ mo ní ìdìmọ̀ràn yín kí ní yìí tí fọ́nrán tí mo fẹ́ mú wáyé lórí ọ̀rọ̀ ọmọbìnrin kan ni tí ó lóun ò mọ oúnjẹ ṣe ó sì láfẹ̀sọ́nà ó wá ń sọ pé bóun bá márì pé òun gba chef pé tó bá wá di kànràǹgídá pé ọkọ òun oúnjẹ òun ló fẹ́ máa jẹ pé chef ó kọ́hún láàrin oṣù 2 òun sì ìwọ̀nba tó ń bá lè ṣe ń bẹ̀ mọ́ ni nídà èyí tó ti kó nílé ìyá rẹ̀ bàbá rẹ̀ ò mọ oúnjẹ ṣe ṣùgbọ́n àwọn ọkùnrin kan náà tó wá ń gbèsè lẹ́yìn wọ́n ní kì í ṣe dandan kí obìnrin mọ oúnjẹ ṣe pé ọkùnrin náà kò sí tó ní kọkùnrin mọ oúnjẹ ṣe mo wá ní iyún tí ẹ lé wa ń lo èbò kó lóun ò ní mọ oúnjẹ ṣe bó tiẹ̀ jẹ́ wípé ní Áfíríkà tradition wa sọ wípé obìnrin gbọ́dọ̀ mọ oúnjẹ ṣe àwọn ló ní kitchen that is their first office kì í ṣe ọ́fíìsì ọkùnrin ṣùgbọ́n kò sí excuse kí pàápàá jùlọ ká ní ọkọ àtìyàwó kíyàwó lọ bí iṣẹ́ kọ́kọ náà lọ bí iṣẹ́ kó wá di wípé àwọn méjèèjì padà dé ó ti rẹ àwọn méjèèjì kó wá jẹ́ wípé ọrùn ìyàwó nìkan ni wọ́n máa dá gbogbo ẹ̀sìn ní kìsìn tí ọkọ ò ní ṣèrànlọ́wọ́ fún kí ní ìwà dá sí gan ó sì ní ìbárò dáadáa torí ní Áfíríkà láyé àtijọ́ kò síbi tí ọkùnrin ti ń ṣe ìrànwọ́ fóbìnrin ní inú kìsìn lè rọ́kùnrin kó dáná kì í ṣe pé torí ìgbéraga kì í sì ṣe torí pé ọkùnrin jó lórí ilé bí kò ṣe wípé àwọn iṣẹ́ tó le jù lọkùnrin máa ń ṣe wọ́n sì gbàgbọ́ wípé obìnrin gan-an lọ́lọ́run fún ní skill àti máa ṣe oúnjẹ máa pa ilé pọ̀ mọ́ ilé yìí máa pa ilé ọkùnrin ni ó wá oúnjẹ lọ ni ó wà bí ó ṣe rówó lọ ṣùgbọ́n obìnrin ni ó mọ bí ó ṣe ṣáàyàn rẹ̀ bí ìbá ṣèdá ìtàwọn ọkùnrin náà ti ń ṣe chef obìnrin lamọ̀ tí ń dáná oúnjẹ ṣùgbọ́n ní ìsìn àwọn obìnrin ọmọ tán ń bí láyé òde ìsìn àwọn ti wá ń tì sọ́kùnrin lórí pé kí n tó mú obìnrin máa dáná oúnjẹ náà kí ló mú ọkùnrin náà tí ò lè dáná oúnjẹ wọ́n ń wò pé láyé ìgbà yẹn obìnrin yìí ṣiṣẹ́ púpọ̀ ọkùnrin ní máa ń ṣiṣẹ́ lọ ṣé yóò tún wá ṣiṣẹ́ dé yóò tún bọ́ sí kìsìn
ṣùgbọ́n ìlú òyìnbó ó yàtọ̀ sí Nàìjíríà kí ní ìsìn máa ń dá wàhálà alẹ́ débi pé ní máa ń fa divorce tẹ́ ẹ bá rí tọkọtaya kan kó láfíríkà tán bọ́ọ̀dì sílùú òyìnbó bí ọkọ ò bá tètè adjust kó náà máa ṣe ìrànlọ́wọ́ fún ìyàwó rẹ̀ ní máa ń le o níbi tó jẹ́ wípé wọ́n máa wọ ọmọ wọn ràn báyìí ṣùgbọ́n ọkọ àtaya ni ó máa forí kó gbogbo ẹ̀ ẹgbọ́n só lẹ́tọ̀ọ́ kí ló mú òbí tí ò fi yí ọmọ rẹ̀ àtàwọn òbí náà tó jẹ́ pé obìnrin nìkan náà máa ń kọ́ ní kissing tí wọ́n yí pé àwọn ọkùnrin sí kissing ṣé kò lẹ́tọ̀ọ́ kọkùnrin náà mọ̀ náà dá gbogbo ẹ̀ náà lájọ gbé yẹ̀wò ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn yúùtù iná ọ̀rọ̀ wọn ó mú yẹ́ẹ̀sì wá ẹ bá ń tẹ̀sí ilé agbára. My younger brother knows how to cook, but I don't know how to cook. I don't know how to cook because I don't want to learn. Do you get? Wait, chill. I don't want to learn. So see, there's something I used to say. There's something I used to say. Wait, now chill. There's something I said. I told my guy, I was like, okay, maybe when we get married, when we get married, and maybe if we are staying, there's just a pattern or something, and I'm like, okay, if there's need to get a chef, I'll just get a chef, maybe just to take like 3 months or 6 months classes and just learn the basic, then we can have a in-house cook or something like that. If do you understand? If it gets to that, I'm not saying that, but right now, see this timber, I can survive on this thing the whole day. I'm very okay. Me personally, it's like a turn off for me because what yes, I know how to cook. Okay. Me personally, I know how to cook. If your woman can cook, it's a turn off for you. Yes, a very big turn off. Why? Why can't you cook? Why can't you cook? I can cook. What did you learn as a lady growing up? What did you learn? It's a life. That's a symptom of bad parenting. Yes, that's a symptom of bad parenting. I'm cooking at a very elite stage. Maybe because I'm only child. Well, I am an only child. Let him speak. So guys, for me, okay, for me, someone like food is my love. Food is one of my love languages. Okay. If you don't know how to cook, we cannot be together. It's as simple as that. You know, okay. Doesn't mean that. It doesn't mean that. If your girlfriend can't cook, we cannot be together. It's exactly. No, you can post it. No, you can post it. No, I don't care. Everybody can see what I don't have a problem. My point is, I like what I like. Just the way women will say, right. If a man doesn't have a business and cook for your girl, so there's a wait. Maybe because of my generation. Wait, because of my generation, I believe in gender roles. Okay. I won't have my 2 kids, boy and a girl. Then I'll send my girl to go and put on the generator or wash my car. I won't do that. Okay. For goodness sake, how can you be a lady and cooking is not a priority for you as something that is a tool to keep a man? You're trying to do it as a... So with a man, have you ever heard any woman say, I'm not getting married to you because you can't cook as a man? You can't hear that. We're in Nigeria. We're a traditional society. In the US, it's different. A lady of 25 that doesn't know how to cook is a flaw. It's flawed. As far as I'm concerned. It's already a red flag for some men. The traditional man doesn't know how to cook. If a man knows how to cook, it's complementary to the married or relationship. It's a complementary skill. It's a different... A chef is a business. That's a profession. That's a profession. It's different. That's why you can also have an engineer as a woman. He's a mechanic. Okay. That he will not ask his son to go put on a generator does not mean women cannot be mechanics. So that becomes when you ask him, what if the man is a chef? That is a different conversation. That's a profession, right? So again, I align with him 100%, right? Look you need to realize that the place of men, even from time past, has been to be at the forefront, go to war, defend everybody. So imagine a man goes to war, fights for the community, and then comes back to cook for the family. Because a man will help a woman go to market, do shopping, buy tomatoes. They are forgetting that all those things were not our role before. Men are becoming too supportive. Yes, the traditional woman will go to market, buy ugu, buy bitter leaf, buy tomatoes, buy and go home and cook. When you are saying traditional, are you living in a hut right now? No. See. No. Are you living in a hut? Things keep changing. Culture, traditional things are progressive. So stop saying traditional man, traditional this. Why are you not living in the hut? Why are you not living in the hut? Why are you wearing all these clothes? As a man, as a woman being, as a woman, if you are here and you don't know how to cook, it's never late. Just yes, one learn. Of course, it's a skill. If not, you will lose it. You have a lot to lose. Come on. You need to stack up the odds in your favor. You need to have a lot of things that a man will miss when he's not with you. Say, oh man, I need to get back to why? I never try better food. Even though they are the nice restaurants around you, you should to say, look, I miss my wife's food. So, but she knows how to cook. She knows how to serve that. She knows how to cook. Your wife can cook. We marry her. My wife can cook, and she has other values. Stack up like whatever. I'll marry her.
Even if I get married to someone that can cook, I will still get a chef because I love standard food, not just common food. My partner, you don't have to go out to look for food. I'll make sure you come back home and there's good meal prepared for you. Because I go out to lot, you probably do not work as well. I come back and I do other things that you don't do. So again, I'm gonna carry food plate. I can tell you. It has to be there. I can tell you categorically that. Okay. I think. Sorry, I want to ask a question. Aside cooking, what else does a lady or a girl learn in childhood? What else is there to learn? Please, I want to go no way. We learn how to be good people. We learn how to be good wives. We just, do you know that? I would neutralize. Everybody should learn how to clean. A man should clean. Because that one is even personal. So why should a man learn how to cook? I mean, learn how to clean, but don't learn how to cook. Listen, I'm not. So how do you do ọ̀rọ̀ lẹ́sìn báyẹn o ẹ bá ń dá sínú comment section o ọmọbìnrin yìí lóhùn ọmọ náà dá ṣùgbọ́n àbúrò òun mọ̀ náà dá n tó wá mú tí òun mọ̀ náà dá ó mọ̀ fẹ́ mọ̀ náà dá ní ṣùgbọ́n ó ní bó bá di kàn rán gidá àwọn ó gba ṣẹ́ẹ̀fù tí ó kọ́ fún oṣù 3 sí oṣù 6 kí ló wá dé tó ṣe kúkú gbà kíyà rẹ̀ kọ́ láti ilé tó ṣe ń lọ dúró de kó gba ṣẹ́ẹ̀fù bẹ́ẹ̀ náà ni nílùú òyìnbó àti ìlú òyìnbó tiẹ̀ yàtọ̀ ó ń dífá bí iṣẹ́ tọkọ àtìyàwó bá ń ṣe àwọn ọmọ dáná ọ̀sẹ̀ kan lẹ̀ láti dánú fíríjì kì í mọ̀ ṣe bí iná nàìjíríà iná ojúmọ́ ọbẹ̀ ojúmọ́ ni wọ́n mọ̀ jẹ o wò ó jẹ ọbẹ̀ ọ̀sẹ̀ 2 tí ó ti gan mọ́nú fíríjì ọmọ wà kiri ni. ó rẹ káàbọ̀ padà ó ṣe ti rí gbogbo àríyànjiyàn wọ́n gbà fúnra wọn ṣùgbọ́n kò sí tó ní kọkùnrin náà kọ́ mọ̀ mọ̀ náà dá o nítorí nílùú èbó sísítẹ́ẹ̀mù ìlú òyìnbó yàtọ̀ ní méjèèjì lẹ́jọ́ ṣiṣẹ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wà nílùú òyìnbó mo ráwọn aráàbù ìyàwó wọn yìí ṣiṣẹ́ ilé náà máa wà ọkùnrin ní òṣìṣẹ́ lọ so wà expect kọkùnrin ọkọ rẹ̀ tún dé kó tún wá hàn dàyàkọ kìsìnì kò possible torí ẹ̀ láti gbọ́dọ̀ kó àwọn ọmọ yìí ìrànlọ́wọ́ bí ọkọ ò bá sí ń bẹ̀ láti ìrànlọ́wọ́ bóyá ó ti rẹ̀ ní abroad sì rèé bó bá ti ṣiṣẹ́ àsìkò akátá báyìí ọwọ́ àná lẹ́ni nítorí ẹ̀ bẹ́ẹ̀ bá rí ìyàwó náà ti ń ṣiṣẹ́ tọkọ náà ń ṣiṣẹ́ lábúrọ̀dù wọ́n gbọ́dọ̀ jọ máa wọ kìsìnì wọ́n gbọ́dọ̀ jọ máa fi ṣùgbọ́n tí kan bá ń ṣiṣẹ́ tí kan ò ṣiṣẹ́ ibẹ̀ ló ti wá yẹ kí ìyàwó kó lo opportunity láti fi tó àwọn ọmọ yẹn nínú kitchen kò sì ní límìtì sí obìnrin nìkan ọkùnrin náà gbọ́dọ̀ mọ̀ sí ń dáná lọ́jọ́ tí ìyàwó rẹ̀ náà tí ó bá nídìí ìrànlọ́wọ́ rẹ̀ kó mọ́ rè é da iyọ̀ kílò sínú ọbẹ̀ kó o mọ bá ṣe ń ṣe é ṣùgbọ́n kóbìnrin wá lóhun ọmọ náà dá rárá ó tàbùkù rẹ̀ pátápátá o torí táwọn ọmọ sì ń claim ní ìsinmi pé àwọn ò nídìí láti mọ náà dá ṣé àìní ò wà mọ́ báyìí dáná bí géètì sì ti sọ ó láìmọye iṣẹ́ lé ayé ó gbà lọ́wọ́ èèyàn ṣé yóò tún gba kissing àìmọye ọkùnrin sì rèé bọ́bẹ̀ bá ṣe dùn tó irú obìnrin bẹ́ẹ̀ wọ́n bá wọn lọ torí wọ́n ní bọ́bẹ̀ rẹ̀ bá dùn òun náà ó dùn wọ́n ní ọmọ túmọ̀ rẹ̀ o àwọn ọkùnrin kan ló sọ bẹ́ẹ̀ pé obìnrin tó wà mọ bẹ̀rẹ̀ sí lọ́wọ́ bọ́wọ́ rẹ̀ bá ṣe dùn tó náà ló náà ó sì dùn ní other room ẹgbẹ́ sí lóòótọ́ ni àbúyàtọ̀ síra wọn ó dá ẹjẹ́ àmọ́ ọkọ̀ gbogbo àwọn ọmọ wa méjèèjì àtọkùnrin àtobìnrin kò sí èyí tí ò yẹ kó mọ̀ náà dá ṣùgbọ́n obìnrin ló ní kìsìnì ní tèmi ó sọnù gbogbo tẹ́yìn náà tẹ́ ẹ bá wá ní àwáwí tẹ́ fẹ́ fi sí tí ó yàtọ̀ sí tèmi gbogbo ò lè sùn kákọrí síbi kan náà ẹ bá ń fi kún nínú comment section mo ní ìdìrànlọ́wọ́ yín ká fi kọ́ àwọn ọmọ wa ó dá àyá ọ̀rọ̀ kan báyìí o níbi tá a ti máa gbóhùn àwọn olólùfẹ́ wa sáfẹ́fẹ́ ó bọ́bí kó wá gbé ohùn wọn sáfẹ́fẹ́ tamplifier já gbóhùn wọn ní ketekete kí wọ́n sọ wípé nígbà tó kún àwọn ní máìkì ló wọ́n fẹ́ gànú sí máìkì. mo bá tún kí n káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ibi tá a ti máa gbóhùn yín sókè sínú amplifier rẹ o at Amazing Grace wọ́n ní òtítọ́ ni ọ̀rọ̀ initiation àwọn ọmọ wẹ́wẹ́ o ilé ìwé olówó kan ní ìlú Port Harcourt ṣe ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ fún àwọn ọmọ ilé ìwé yẹn ìmọ̀ràn mi ni fún gbogbo òbí kí wọ́n kún fún àdúrà àti kí wọ́n túbọ̀ súnmọ́ àwọn ọmọ wọn ẹgbẹ́ wọn ní ẹ máa bi àwọn ọmọ yín léèrè ọ̀rọ̀ ẹ máa yí ara wọn wò màmá mi lọ́lá ọmọlólú wọn ní Ọ̀gbẹ́ni Bobby I am from Virginia USA ṣé mo gbà á àbí Virginia ni I am your 85-year-old silent listener wow grandma ọkọ ọba Italy kò ní sá ẹlẹ́sẹ̀ ní orúkọ Jésù Kristi àmì òkú iṣẹ́ wa mi ò ẹ̀sìn ìyá mi inú mi sì dùn sáà tí n bá ti rí àwọn ọmọge báyìí kò sárúgbó ń bí o mọ́ mi ọmọge ní o
wọ́n ní ibà òpàpà parada tá ń sọ bẹ́ẹ̀ ìyàwó Fausat Garba wọ́n ní kò lẹ́tọ̀ọ́ kí wọ́n mú ọmọ tó ṣe fídíò rárá o ìyẹn ọmọ nọ́ọ̀sì ṣùgbọ́n àwọn ará Nàìjíríà nífẹ̀ẹ́ sí ojú ayé láti máa ṣe kí Ọlọ́run má jẹ́ kí àárín fẹsẹ̀ sí ní ọ̀rọ̀ ìbọn yínyìn àwọn ọlọ́pàá ìlú yẹn o kí Ọlọ́run dóòlà ẹ̀mí ẹni tí ìbọn bá ó dàárọ̀ immigration tí wọ́n yìnbọn bá wọ́n tẹ lọ́ọ̀bù sí a from Yorùbá nation country. Ìyá mi Fatima Abubakar lecturer mi nù ẹ jẹ́ ń gbọ́ lẹ́sìn tán fẹ́ fún wa lónìí wọ́n ní Sir Bobby well done ibà ilé aláyọ̀ ọlọ́mọ ni you will live long in good health and wealth amina kún fàyà kún àmì àtẹ̀yìn náà Edo people should be alert 24/7 always for the next 20 years coming because these people are wicked they can penetrate in Edo people to retaliate. All we want to make Nigeria live in peace is self-determination. Yoruba nation going back inshallah bó o ní sáwẹ̀ ń lọ mọ́ mi o ẹ̀ṣẹ̀hùn ṣe wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. àtibá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó skẹ́lẹ́ńkẹ́jọ ibà gbọ́mọ̀bí wọn mò ń jẹ́ ibà mi ìbẹ́sẹ̀ ń pè mí náà ni mò ń dáhùn wọ́n ní the sun shall not smite you by day nor the moon by night àmì o àdúrà ní tèmi o the Lord shall preserve you from all evils he shall preserve your life amen. Edo people should prepare for the Fulanis Yorùbá nation ilé tí tó lọ wọ́n tẹ lọ́ọ̀fù sí a o àjíire bí o àjíire o wọ́n ní gúgúrú àwọn èèyàn ní gúgúrú tá à ń gbà ti pọ̀ jù wọ́n ní kẹ́ ẹ wá ẹ̀bùn míì fún wa o wọ́n ní ilé ti kún fún gúgúrú ẹ ṣeun ṣeun adúpẹ́ lọ́wọ́ yín o tán sọ náà ni pé lẹ́dọ̀ wọ́n ní ẹ máa múra lẹ̀ o ẹ ti pè ṣonṣo àwọn Fúlàní ìdáríjì èèyàn bó sọdún mẹ́wàá wọ́n retaliate o bẹ́ẹ̀ náà ni ìyá mi Ọlápẹ́jú Aṣáyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn gbàǹkọ̀gbẹ̀ kú iṣẹ́ o ọ̀rọ̀ Chinese kò ṣeé dá sí pẹ̀lú àwọn olóṣèlú Nàìjíríà o àti àwọn ọba ilẹ̀ Yorùbá kankan ni wọ́n ẹgbẹ́ kan náà jọ wà wọ́n ní gbogbo wọ́n sì máa pa alẹ́jẹ́lì ọ̀rọ̀ ní agbára o ó dẹ̀ ẹja àfojú nìkan ká Yorùbá nation no going back from Chicago wọ́n tẹ lọ́ọ̀fù sí aṣẹ́wọ̀n kórí afẹ́fẹ́ la wà ẹja àfojú ká bẹ́ẹ̀ náà ni àti bàbá mi Ọlá Adéwálé wọ́n ní ọmọ Nàìjíríà ẹ jí ẹ mọ́sùn náà tó ti ń harun àpérò ọ̀rọ̀ sì pọ̀ nù wọn bó lẹ́sẹ̀ fẹ́ jí àpérò ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni bá mi Fọlọ́run sọ́ta nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àkọ́dá oró dàbí àdágbẹ̀yìn gbogbo ìwà tí àwọn Fúlàní ń hù láti máa ṣiṣẹ́ ibi láti má jẹ́ kí àwọn ọmọ lọ sí oko yóò lẹ́yìn tó bá tó àkókò Yorùbá nation no going back gúgúrú náà kó lé lọ́wọ́ o gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà wọ́n. Mọ́mi Yẹmí Ìgè wọ́n ní òfin yẹn dára púpọ̀ wọ́n ní wọn ní fẹ́ fẹnu sí torí ṣe náà fi ipò náà bo ara wọn lọ́wọ́ o ẹ̀yìn ìlú wa wọn ò ní fẹ́ kó di àkùkọ Yorùbá sì bọ̀ wọ́n lẹ́yìn ní dàkùkọ o Ọlọ́run yóò tú àwọn ọ̀dọ́ wa sílẹ̀ lọ́wọ́ àwọn àkùkọ gàgàrà náà ò fẹ́ kí kékeré kọ àfọlọ́run ló gbé lọ̀gá wọn báàmí Adébóyè ló kọrin bẹ́ẹ̀ náà ni àtàbíọ́dún òsínàwọ̀ báàmí ní Yorùbá nation going back in Jesus name amen. Alàgbà Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun Olúwa máa fún yín ṣe o ní àṣẹ Elédùmarè àdúrà 2022 lẹ́ ń gbà 2025 láwa ẹni Olúwa máa bá wa ṣe láti yọlẹ́ sọ́lọ́run lọ́rùn. àti Manuel Adéoyèsó ti wá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby jẹ́ ká lọ sí eré afẹ́ lórí òkun irú òkun wo èmi náà lókun lẹ́yìn kùlé mi ò pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ ẹgbẹ́ ògbẹ́ ẹ̀yìn ìyàwó mi ṣe lọ ṣùgbọ́n mọ̀mọ́ àyádá ní lọ pẹ̀lú wa wọ́n tẹ lọ́ọ̀fù ẹ̀fẹ́ gba ìyàwó mọ́ lọ́wọ́ àṣírí yín tú fún àyà àti gbogbo ilé Bobby jẹ́ ká lọ o àwòrán ẹ̀ṣọ́ tiwa lọ́nà òkun ọdẹ mi ò bá yín lọ ẹ̀dá nìkan lọ bẹ́ẹ̀ náà ni ìyá mi Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní ilé méjì ní Ajímọ̀bí rà ní Maryland pamọ́ lọ́dọ̀ wa ní US kó tó kú òsì ọmọlẹ̀mọ́ra estate bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà ní forí ko bẹ́ẹ̀ náà ni at Ìdòwú Ọ̀ṣúndé wọ́n ní bá mi ní Ọ̀gbẹ́ni Bobby good day to you Fulani should beware from Edo State Edo no be Ekiti and Ondo State o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn sì burú mẹ́ẹ̀ lóòótọ́ mo rí gúgúrú yín o. At Omitogun Dennis, but I mean, I don't fast either. It's only sinners that fast for forgiveness for sins from God. Wọ́n láwọn ẹlẹ́ṣẹ̀ nìkan ní gbààwẹ̀ bí ìṣẹ̀ṣe ṣe sọnù oníṣẹ̀ṣe làwọn bí mo ṣe ń wò wọ́n yìí. Ṣùgbọ́n tá ń wá mọ́nú owó àwọn ènìyàn kọ́lọ́ ń ṣàánú àánú la rí gbà o ẹlẹ́ṣẹ̀ ń gbogbo wa.
àti ìyá mi sisi etí wọ́n ní ọmọ onílé bẹ́ẹ̀ ni n tó sápá mi lórí lánàá nù mo fẹ́ mọ pa láyọ̀ ń bẹ̀rẹ̀ wọ́n sì yàtọ̀ síra wọn. At Captain Mike Adesanya wọ́n ní ọmọ onílé ni wọ́n ń pe wọ́gẹ́kò wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ̀dà fún ìmórí gúgúrú yín náà o àti bẹ́ẹ̀ ṣe rẹ́rìn sí ọ̀yàyà lẹ́ fi gbé fún wa. Ìyá mi Felicia Aremu wọ́n ní Yorùbá Nation láfẹ́ o wọ́n sì ní kékeré wọn ti ẹ̀jẹ̀ ogún jù wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Bá mi omi tó gùn Dennis àtúnpàdé ń bí wọ́n ní aláganu sí ní Ṣèyí Mákindé àti àwọn yòókù rẹ̀ wọn yóò máa jẹ èrè iṣẹ́ ọwọ́ wọn láìpẹ́ jọjọ nípa gbígba sàríà láàyè gbogbo wa ní òṣojú wa tèmi kan ní wípé àṣebíṣe rere lèèyàn òun náà aṣáyìn nígbà tó Ọlọ́run lò tó fi mú ọ̀wá dé gbogbo wa láyìn nígbà tó sì ṣe léyìí tí ó tẹ́ wa lọ́rùn báyìí náà ẹ jẹ́ àmọ́ òwúrọ̀ bẹ́ẹ̀ náà ni Adéníkè Adésanyà mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ ọpọlọ o ọmọ onílé ni wọ́n ń pè ó ẹ̀ṣẹ́ mọ́ mi yóò dáa fún yín ó sápá ń lórí ni. At Prince Aládésanmí wọ́n ní à ń kó mọ́ síra màálù máa lọ́wọ́ Fúlàní. ṣùgbọ́n bá mi àǹtí mole wọ́n bá a tún kọ wọ́n ní a ní wípé kí wọ́n má ra màálù mọ́ lọ́wọ́ Fúlàní ṣùgbọ́n wọn kò gbọ́. a sì ń bọ̀ ní pọ́ìntì yẹn tó yẹ pé wọ́n jẹ ìyà wọ́n jẹ wéyà torí ara ọ̀nà tá a lè fi mú wọn nìyẹn ká mọ̀ jẹ màálù mọ́ kó ní kálukú mọ́ bó ṣe ran ọ̀sìn bó ṣe ran mẹ́ẹ̀ àwọn máa ń ta mẹ́ẹ̀ náà wọ́n máa ń ta bùsòrò àwọn náà ń ta ṣùgbọ́n ti màálù yẹn káwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ jánu kó ń bẹ̀ náà kébi pa ségè sí wọn lára bí ò bá ṣàṣòwò sáni ra ẹran láyé ìgbà yẹn táwọn ọmọ tó bá ti sáfẹ́rẹ́ lọ́wọ́ àwọn òbí tiwa olú náà wọ́n fi ṣẹran tàbí kán gé ilá ní ńláńlá ilá sọ̀mbọ̀sọ̀mbọ̀ tàbí kán sí ẹ̀gúsí àwọn ẹ̀gúsí Èkìtì yẹn tí máa ń dì yẹn èdè ó sì wà nú ẹ̀ rò pé ẹran lẹ́ ń jẹ ni olú láti ẹ̀ mọ́ fi ṣẹran jù ẹlẹ́ẹ̀mọ́lú mushroom tó lóyìnbó ń pè ní mushroom. Akínyẹmí ò ní bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ṣé gúgúrú yìí kì í sú yín ni ẹ jọ̀wọ́ ẹ fáwa náà jẹ́ o Nàìjíríà kò lè dára mọ́ kí Yorùbá Nation bá a lè rọ́nà lọ ríre o bá mi Akínyẹmí ò ní mo jíṣẹ́ yín o wọ́n ní gúgúrú yìí ti pọ̀ jù o ẹ gbé tírélà kan wá torí lè ta nínú stọ̀ pọ̀ gan a kò tírélà kan fún yín. Báàmì àǹtí mọ́ọ̀lù wọ́n ní Olúwa jọ̀wọ́ má jẹ́ kí ọ̀rọ̀ yìí dogun o àmì o gbogbo ayé ló ti ń sọ bẹ́ẹ̀ o torí máa ara ẹ̀dọ́ àwọn tí wọ́n sì lágbára náà máa forí kó wọ́n sì máa gba ọ̀nà ẹ̀bùrú yọ sí wọn ní àwọn arúgbó tó súnmọ́kọ náà máa pàǹpà àyà. At Andrew Wọ́mọ́tẹ̀rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kékeré ni àwọn Fúlàní tí wọ́n sun níná o ṣùgbọ́n kí àwọn ìlú yẹn lọ máa múra gidi nítorí àwọn Fúlàní tí ń bọ̀ wá wọ́n ń bọ̀ wá gbẹ̀san ní ìmọ̀ wọn ṣe fẹ́ kó gòjà ń bẹ̀ wá bí káwọn aráàlú yẹn àwọn fìjìláńtẹ́ yẹn kan yá arú wọn ní agbára gidi. At ìyàwó Dorcas Rodolúwa Túnmiṣe wọ́n ní eégún ńlá tí ń gbẹ̀yìn ìgbàlẹ̀ ní àwọn oníṣẹ̀ṣe fẹ́ fi ìṣẹ̀ṣe lọ ṣe more than 3 prophets sọ pé ète ẹ̀sìn ló máa gbẹ̀yìn ṣe yìí kúrò lórí àlééfà Ọ̀yọ́ State from Providence Rhode Island ṣùgbọ́n káwọn oníṣẹ̀ṣe náà jára mọ́ o. At Adédayọ̀ Sàlàkọ́ wọ́n ní ìfàtà yọ̀ọ̀dà fún yín wọ́n bá ń Yorùbá láìsí ẹ̀. At Aminat Akanbi Yabini Fulani people have power than everyone now. They never went to greet those who lost their life and farm products. Àwọn tó kú sóko táwọn Fúlàní pa wọ́n ní àwọn ìjọba ò lọ kí wọn. So government know about what is going on. God will one day intervene, but retaliation is the best solution in Nigeria now unless our people will be suffering. Thank you Ọ̀gbẹ́ni Bobby for your updates all the time. Kudos. Àti ìyàwó Aminat Akanbi ṣùgbọ́n òfin Nàìjíríà ní kọ́mọ́ take law into their hands o kí láwàá ṣe. Bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní ọjọ́ ìbí 73 or 83 nígbà tí àkọ́bí ààrẹ tó ti 60 ní last year ṣé lóòótọ́ àkọ́bí ààrẹ ti 16 last year at 13 years àbí 60 minus kíní 13 years láàrẹ bímọ ààrẹ bẹ́ẹ̀ náà ni Michael Junior
èmi ni Tóyìn Michael ìyá wa mọ̀ yìí wọ́n ní also known as hallelujah láti Surulere ibà agbọ́nmábí wọn ìgbà tí ẹni tó pa Deborah sọ wípé òun lòun pa kí ni wọ́n ṣe nígbà tí wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì kí ni wọ́n ṣe bàbá ti Tinubu tún sọ wípé kì í ṣe Fúlàní ló pa àwọn eléyìí náà ti ń kọrin pé ọdẹ làwọn tán pa o wọ́n ní wọn jà bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo súnmọ́ léwò yọ̀dà fún yín Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mọ́ mi mò ń jẹ́ mò ń dá yín lóhùn wọ́n ní gbogbo àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti di ẹlẹ́gbẹ́ òkùnkùn àti ọkùnrin àti obìnrin wọn ìlú yẹn ti tán Yorùbá nation ni kó jáde kúrò nínú ìgbèkùn ó sì ti jáde ó ti jáde lórúkọ Jésù wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ ṣùgbọ́n lọ́ọ̀fù tí mọ̀ mi bá ti tẹ̀ kì í ṣe gbogbo ilé o èmi nìkan mú ní o yọ̀ọ̀dà fún àìmọ́ bá ń dùn bẹ́ẹ̀ náà ni ìyá wa Christiana Tolúwa láṣẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹkú iṣẹ́ takuntakun ìròyìn lágbára o ń dùn mọ́ wa o bá mi kí Ìgbòho Òòṣà owó bàbá dámì ẹ bá ń gbé gbòòṣà mẹ́ta fún Ìgbòho Òòṣà gbòòṣà kórè ìdún lórí àwọn ọ̀tá Ìgbòho Yorùbá nation wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ bẹ́ẹ̀ náà ni wọ́n ní ṣé àwọn olórí Nàìjíríà gan mojú tó mọ́ ọmọ ìlú àwọn àtọ̀húnrìnwá yóò mọ gùn wá gàràgàrà tá ń sọ bẹ́ẹ̀ ìyá wa Adésọlá Ọládèjì wọ́n rò pé mi ò ní dárúkọ àwọn. Kí ìjọba Nàìjíríà máa jẹ àwọn oníná mọ̀nàmọ́ná ní 4 trillion naira báwo ni aráàlú ṣe fẹ́ ní iná mọ̀nàmọ́ná ó ṣe fún àwọn adarí ìlú Nàìjíríà àwọn eléyìí ò darí nǹkan kan wọ́n ń dà lóru ni o ìyá mi Grace Olùṣòótọ́ àná sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ọmọ onílé World Gecko at Temi Mike ẹ ṣeun tẹ̀ràn àlétí. Ìyáwá Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní àbí wèrè leléyìí ní gbogbo àwọn tí Fúlàní ní òkè ọya páńkọ́ pàápàá jùlọ ní Nasarawa Plateau Benue ìṣẹ̀tì ẹ̀rí ti Benue yẹn àti Kaduna State ńkọ́ wọ́n ṣe lọ arrest wọn ojú ayé náà ń ṣe bẹ́ẹ̀ náà ní at Tuntun network wọ́n ní ibà ọ̀pàpàpàràdà what you want to remember is ọmọ onílé and inverter let aya get ogun sọyè ire owó ni mọ̀mọ́ rántí ẹ̀yin ẹ fún lówó nìsín wọ́n rántí yín bẹ́ẹ̀ náà ni at Vikayo Victor bá mi ní Ọ̀gbẹ́ni Bobby your world news is super duper wọ́n ní immunity must remove from Nigeria leaders immunity is the way of increasing corruption òótọ́ lẹ́sọ̀ wọ́n fi ń jẹ àjẹbánu ni wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọ̀ wọn kó gúgúrú lè. bẹ́ẹ̀ náà ni at ìyàwó Juliet Ayẹni wọ́n ní ó lágbára o Ọlọ́run ọba aláàánú á fún wa ní Yorùbá nation kí oníkálukú máa lọ. Báàmí Olúfẹ́mi Òṣìkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wake up ọmọ onílé ni o World Gecko ẹ ṣeun o èmi náà rí pé mò ń sùn mo ti jí. Báàmí DJ Ọláwà wọ́n ní 73 plus 20 wọ́n bú sẹ́rin bó lẹ́tí rí 20 ààrẹ ní 73 làwọn sẹ́yìn lẹ́wà fẹ́ gbé 20 lé 93 nù kí ló dé ó ti pọ̀ ju o ṣùgbọ́n wọ́n ní first born ààrẹ 60 nìyẹn ìyún ò ní agbára o dádì ti ń ja epo ti pẹ́ o láti kékeré wọn láti 13 years ààrẹ Tinubu fọ́ ni. Bẹ́ẹ̀ náà ni àti yàwá Modúpẹ́ Bello Modúpẹ́ ọlá jẹ́ ń pè tán torí ọlá yẹn kò sí fi ṣe wọ́n ní tí wọ́n bá ti ṣe ìdájọ́ ọwọ́ fún wọn tán kí wọ́n yé ṣe fídíò mọ́ àti sọ̀sọ̀ọ̀sọ̀ fídíò ló kó mọ́ báyìí nítorí pé olóòbù ni àwọn Fúlàní yẹn nǹkan tí wọ́n ṣe ó dáa bẹ́ẹ̀ ó dára bẹ́ẹ̀ ọmọ ènìyàn só dára bẹ́ẹ̀ at Ọláyíwọlá Kazeem bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní mọ̀ ń tò kí làwọn mọ̀ tó àwọn ọlọ́pàá yìí gan-an ni wọ́n ń gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá àti Ìgbò bẹ́ẹ̀ ni rí ìsọ̀rọ̀ sí wọn. Bẹ́ẹ̀ náà ni at Fúnṣọ́ Adésànyà bá mi ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby tí a ó ẹ̀kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ń darapọ̀ mọ́ yín o gbogbo ògo fún Olúwa o tí ó sì ń bá yín ṣe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run just greeting you ní o love to àyà o Yorùbá nation now yóò dáa fún yín o tẹ́tí ẹ̀ rí wa tẹ́ kí wa yóò dáa fún yín bà mí wọn ò ní wáyé tì gbogbo ilé náà ní mọ́ kí yín o. Bẹ́ẹ̀ náà ni ìyá wa ọmọlẹ́wà Adésọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ẹ̀ka alẹ́ o mo gbà ti Edo people fún nǹkan tí wọ́n ṣe fún àwọn Fúlàní kí Yorùbá people jí dìde o orin yẹn dùn ó dùn wá o thanks ó dùn mọ́ wa lẹ́fẹ́ kọ alẹ́jẹ́lì àkọ́bí ààrẹ ìyálọ́jà ti ṣe ọjọ́ ìbí tó ju 3 ọdún ẹ sáà gba ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ sọ fún abẹ́ pé 60 years náà sí ẹ wá wo wọ́n wá lọ bú sẹ́rìn iwájú Yorùbá nation no going back
àti rí lọ́ọ̀bù yẹn àti àkàrà ìbò tẹ́ fi ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Bísí Mákànjúọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má pa mí o. Mo fẹ́ mu omi ṣùgbọ́n nígbà tí ẹ sọ pé Tinubu sí ọjọ́ ìbí 73 years omi fẹ́ lásàpá mi lórí. Ó ga ó yẹ mú mi sí báyìí. Bẹ́ẹ̀ náà ni Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lórí ọ̀rọ̀ school ṣé àti rán ọmọ lọ sí school wà dàbí nǹkan báyìí lórí àwọn ọmọ tó ń sin bẹ̀rẹ̀ fún school. Ẹ jẹ́ abọ́ sórí ọ̀rọ̀ ti Fúlàní wọ́n ní kí wọ́n máa wọlé gbogbo wọn rápátá kí wọ́n máa lọ sí ìlú wọn a kò fẹ́ àwọn tí ẹ̀jẹ̀ ni òòjọ́ lójúmọ́ kí gbogbo wọn máa lọ ìwà wa kò jọra wọn o. Àti má jẹ́ kán wọlé ló easy jù wọ́n ti wọlé tán àti lé wọn á lè torí wọ́n tún sọ fún wa pé àwọn ti gbowó lọ àwọn olórí wa ti gbowó lọ́wọ́ àwọn. Tí wọ́n ń tán sọnù owó tán sì gbà lọ́wọ́ wọn àwọn bílíìfù pé wọ́n fi ta ilẹ̀ fáwọn ni torí ẹ̀ náà ṣe ń dúró nú oko wọn kọ́lé sáàrin ìlú inú oko wa náà dúró sí ìwọ́n ibi tán fẹ́ gbà gan nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Mojírọ́lá Adémọ́lá wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby àti àyà Odùduwà àgbẹ̀yìn kò ní gbé ọ̀dàlẹ̀ àti gbogbo ọmọ ọkọ Yorùbá ṣẹ́ Èdùmàrè ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá ń tẹ́lẹ̀ ọ̀fíìsì àwọn ọmọ onílé ní o àti sólà. Bẹ́ẹ̀ náà ni Kabul Carolina come again yes she's coming to dinner Carolina wọ́n ní Ọlọ́run àgbáyé you are mighty o. Elégbò tí ń jẹ́ ìsinsin o Olúwa ló mẹ́jọ dá Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun àbọ̀ Ọlọ́run á dájú lórí yín o àmì àtẹ̀yìn náà wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. Àti bàbá ìyá mi ni wọ́n Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí àwọn ará ìlú má sun àsùnpara o kán sì má sun àsùnpìyè mo bá yín fi kún wọ́n ń padà bọ̀ wá retaliate o ẹ kú ètò ìbà àyà tọrọ. Ìyá mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe rí àwọn China yìí ń ṣe ni àwọn èèyàn ń sá fún wọn ní London kí ló fà á tí ẹ bá wọn fa wàhálà àkínná máa yọ lóòótọ́ àti àdá ní ọjọ́ tí ìjà ti ṣẹlẹ̀ ní Peckham pẹ̀lú Nigerian Eco Boys wọ́n fa àáké àti àdá yọ láti gbà yẹn all Nigerians run away from them. London gan ti wá dóṣòdì. At Martin Adébọ̀wálé wọ́n ní tó bá bóníṣàkárà pàdé òkè orin náà kọ́ tó bá bóníṣàkárà pàdé pàṣán tó máa fi nà ẹ́ òjé ló ń jẹ́ kí lẹ́ ṣe é pé ṣàkárà olóòjé ni wọ́n ní Mr Minister ń sọ story wọ́n ní dey play lọ́rọ̀ yín Mr Minister wọ́n ní you go explain tire. At ìyá mi Ṣadé Johnson wọ́n ní Ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀ ní orúkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ òyọ́dà fún ẹ Ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀ ló wá sórí tèmi náà wọ́n wà ní ìṣẹ́ Ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀ ní kíní ìta nìyẹn máa wà bí aláǹgbá ṣùgbọ́n eléyìí tinú ilé ni wọ́n gẹ̀kọ́ ọmọ onílé. Ìyá mi Dorcas Jalo wọ́n ní ẹ̀ka alẹ́ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby mo ṣẹ̀ṣẹ̀ gbé ojú fèrèsé ní o ṣe wá rí tó ń lọ nínú lérèfé wọ́n ní I'm on Zoom meeting ní o yọ̀ọ̀dà fún yín ṣèpàdé lọ dáadáa. At Anointed, it seems people are awakening from their slumbers. Ó ti ń get started nìyẹn. Yorùbá Nation ní kíákíá. Ìyá mi olórí mi yèyé oge olórí yèyé oge mo ní olórí mi tí dáàdì bá gbọ́. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, my prayers are forever with you and I miss you more than you miss me. Stay blessed and you're on the right path. May God always continue to guide you. Amen. Wọ́n tẹ love rẹ̀ pé èmi nìkan mo ní love eléyìí o. Bá mi dùn ẹ má bá ń dùn nǹkan mi ni ẹ má bá ń dùn. Ó yá yá mi náà ni wọ́n ní Ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀ kí ó tó de jù mo ti dà bẹ̀rẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ Ọlọ́yọ̀ǹbẹ̀rẹ̀ wọn ló yàtọ̀ sí ọmọ ńlẹ́ o. Yá mi Riscott Àdìgún ló kàn o mo ní wọ́n ní ibà àrà Ọlọ́run ni Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ẹ ṣé o kò ní rẹ̀yìn láíláí mímọ́ mi o. Ẹ ti gbé wa débẹ̀ Ọlọ́run á gbé yín dé ibi orí yín wà tọmọtọmọ mọ́ṣálá àmín salam wọ́n tẹ love rẹpẹtẹ sí àmọ́ mi gan ló jẹ́ ń gbọ́ èdè Lárúbáwá. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní orin náà lọ báyìí pé àyà Bobby sit down
golden tree Mary Mary great your life shall be, amen. Oh Aya Bobby, great your life shall be, amen. Please help me sing this for Aya and Ogbeni Bobby from Mama Dollar. Wọ́n tẹ love rẹpẹtẹ mọ́ mi wọn wá mọ́ tóònù orin wọn ṣùgbọ́n àti kọ́ lọ́rọ̀ wọ́n wá ní ìdí tán fi kọrin rèé wọ́n ní Ogbeni Bobby àti Aya mo kọrin yìí fún yín nítorí iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe o. Mo jẹ́ olùkọ́ tí ó ti fẹ̀yìntì mo sì rí i pé kò rọrùn láti sọ̀rọ̀ fún odidi wákàtí méjì láì dánu dúró. Abẹ́rẹ́ nǹkan iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o. God will continue to strengthen you, amen. Ẹ ṣeun màmá mi yọ̀ọ̀dà fún yín. Mọ́ mi mo mọ̀ pé mọ rírì ọ̀rọ̀ ọ̀hún kò yí sí yọ̀ọ̀dà fún yín kì í sì sọ̀rọ̀ lásán tá n ká àlàyé tún kún Ọlọ́run ni ò kì í ṣàwà. Bẹ́ẹ̀ náà ni ó kàn jẹ́ pé iṣẹ́ tó rọrùn fún wa nítorí iṣẹ́ téèyàn bá ti love bí ìgbà tán bí wa mọ́ ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀kan ni Ọlọ́run Àjàlá wọ́n ní irọ́ ni ọlọ́pàá yẹn ń pa wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọmọ Yorùbá jí má sùn Yorùbá nation no going back. Adélẹ́yẹ Abímbọ́lá wọ́n ní ọjọ́ kan ni wọ́n máa ń sọ pé má fi oko bàbá mi dáná mọ́. Adédoyin Clement wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o ẹ kú iṣẹ́ sà tí Yorùbá bá bínú tán kó má jẹ́ wípé kólóbá ló máa yanjú Fúlàní àti Yorùbá o bó ṣe ń lọ yìí ológun ń padà bọ̀ watching from USA ẹ bá rẹ Tinubu ti ń fológun sí díẹ̀díẹ̀. Mọ́mí Bísí Mákànjúọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú alẹ́ o kí ni àwọn Fúlàní ń fi ìbọn ṣe nínú mọ́tò wọn bóyá wàá sọ ẹ̀dó wọ́n tún fẹ́ lọ gbé àwọn ènìyàn láti gbà lọ́wọ́ wọn Ọlọ́run á gbà wá lọ́wọ́ Fúlàní àbí question tó yẹ kán béèrè nìyẹn wọ́n wá ń dọ́gbọ́n pé wọ́n lọ dẹ ni wọ́n ọdẹ òsìwò. Báàmí Ajíbọ́lá Hasan Liberia kan wọ́n ní ibà Gbáǹkọ́gbì mo gbádùn yín gan ni wàláì bẹ́ẹ̀ ṣe ka òfin yẹn mo fẹ́ tọ̀ sára bí bàbá àgbàlagbà bá lọ́ọ́ fi ṣẹ̀rí àwọn kan lọ́ọ́ fi dàdọ̀bálẹ̀ ẹ mọ́tò ara o ẹ kí Àyà fún mi Àyà ń gbọ́ láti Liberia mo ti mọ̀ pé Liberia náà ni. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní Mr. Bobby thank God it's Friday happy weekend o ọ̀rọ̀ Nàìjíríà ti di ìjọba tipátìkúùkù Tinubu fẹ́ kó gbogbo wa lẹ́rú erin ń fún ọmọ àti ìyàwó ń fún ọmọ gan ń fún eléyìí lágbára o àfi kí Yorùbá nation tètè dé o. Mo rí lọ́ọ̀fù yín o mo fi jíṣẹ́ fún gbogbo ilé o fi rose flower sáàrin ẹ̀ lónìí mo mọ̀ bí lọ́ọ̀fù gbogbo yín ṣe mọ́ rí. Àti ìyàwó Ellen Oyènúbí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n láwọn gbọ́ wípé Wike ṣubú l'Àbújá ó sì ní àrùn rọpárọsẹ̀ wọ́n náà ti gbé lọ France ṣùgbọ́n tá à ń gbọ́ ni wípé àwọn náà ti fàlẹ̀ jẹ́ lè sí kò rí bẹ́ẹ̀ o àti ìgbọ̀pọ̀ rí bẹ́ẹ̀ wọ́n ṣe rí àwọn oníròyìn kan náà wà tó jẹ́ wípé nínú torí pé wọ́n hàn láìkí tí Wike ń ṣe kò sí ẹni tó láìkí ẹ̀ náà ṣùgbọ́n àkúyẹ ká máa ń ro ibi rora wa ìkan tí ẹ̀ wà lórí YouTube ń bẹ̀ tó yẹ pé ó ń pera rẹ̀ ní kinní kan ọmọ Germany àbí nǹkan kan ọmọ Ìgbò ni tẹ́ ẹ bá gbọ́ àwọn irọ́ gbàǹkó tí máa pa mo ní ṣé torí pé òun wá kí Nàìjíríà dáa náà òwò náà wá ń pa irọ́ lé lórí. Yọ̀ọ̀dà fún yàrá mọ́ mi àwa náà gbọ́ àlẹ́jẹ́lì ẹja fi ṣàlẹ́jẹ́lì báyìí bọ́bá kọ̀ǹfàmù ẹ̀ tán kí kásáwá yìí kánjú gbéròyìn kásáwá afẹ́ mú òótọ́ bàbá ti mú òótọ́ tán á gbé ẹ ṣeun ìyá mi yọ̀ọ̀dà fún yín o wọn ní wáìntì láíláí. Ó dáhùn ẹ káàbọ̀ bó lójú ọjọ́ sáà yá sí yín dáadáa ó gbé yín débẹ̀ ẹ gbóhùn yín kò sójú ṣáájú àwọn ò fẹ́ gbọ́ pé àyà sojú ṣáájú o èmi náà ẹ ti rìn mí gànígàní pẹ̀lú àwọn kọ́mẹ́ǹtì yín ẹ wá jókòó déédéé èmi ló kàn báyìí kẹ́ ẹ gbára álẹ̀ ẹ jókòó kí wọ́n máa rìn gìnìgìnì abíyá ni wọ́n ti rìn gìnìgìnì yóò rìn díẹ̀ o pẹ̀lú àwọn òròyìn náà ní ó dáa kò sí bí ọ̀nà ṣe jìn síra wọn tó àwọn ríra wa wò wọ́n mọ̀ rìn gìnìgìnì gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ rẹ̀ ṣe wà pé ibà àròyìn ibà gbé wọn débẹ̀ ibà yànnàmọ́ ibà sánáwọlé náà ní ibà rìn gìnìgìnì tíkú mi àtìkú ẹgbàrá lẹ̀ kí n tíkú yín òjèrè àkọ́kọ́ nínú ìròyìn tí ń fi mọ́ tíkú yín lónìí báyẹ̀ bá pé kó kálé kó kápẹ́ ẹ má gbàgbé nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà o ó sì olómi ọsàn bó sì ṣe nǹkan ìpanu náà ní gúgúrú ti ẹ̀pọ̀ ńlẹ̀ ẹ mọ́ mú wúrú kẹ́ ẹ mọ́ jẹ́ bó ṣe wòyìn ice cream náà kẹ́ gba ice cream sí tẹ́mi wá mọ́ gbé yín débẹ̀ nǹkan ọ̀kan ìjèjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ibi ńlá láti bu ọ̀lẹ́ tò ní o torí ọ̀rọ̀ ti Rivers ó ní agbára o ti Rivers lágbára á dé ọ̀dọ̀ ẹni tó ti fìgbà kan jẹ́
HOS head of service tó bá Fubara ṣe wọléwọ̀de nínú ìjọba rẹ̀ ńlá kọ̀ọ̀kan mọ̀ tẹ̀sí báyìí àbí ká kọ́kọ́ tẹ̀ ti Rotimi Amechi sí ẹjá kọ́kọ́ tẹ̀ ti Rotimi Amechi sí tó rọ́rọ̀ Rivers náà ni níbi tó ti ń tẹnu àbùkù lu ààrẹ Tinubu irọ́ ẹjá padà sórí ìyún ńlá kọ̀ọ̀kan mú ká tó bọ́ sórí ọ̀rọ̀ ti progressively ni ẹjá mú ti arákùnrin HOS níbi tá a ti gbọ́ tán ló ti ganu sí máìkì tó ti ń sọ wípé wọ́n jí òun gbé o ìyàwó òun tó rè bá àtẹ̀fọ́nrán ìyàwó rẹ̀ sí ní ìsìn ìyàwó òun tó rè bá tó ń pe Fubara torí Fubara jẹ́ ọ̀gá òun tẹ́lẹ̀ òun sì ti resign wọ́n sì fi tipá ti kú kò mú òun kóhun tó resign wọ́n ti ọ̀pá bóun lẹ́nu kóhun tó resign torí ìyàwó òun ò rí fọ́nrán rẹ̀ kan pé lẹ́yìn tóun ṣe fọ́nrán tán torí òun ló kọ́kọ́ ṣe fọ́nrán àbí kọ́kọ́ tẹ fọ́nrán tóun kọ́kọ́ ṣe ẹjá kọ́kọ́ tẹ fọ́nrán tó kọ́kọ́ ṣe ó gùn díẹ̀ níbi tó ti ń sọ wípé ọ̀rọ̀ 15 billion kan wípé òun rí wọn tán fi báàgì gbé jáde pé Fubara sì rí ojú òun pé kò tẹ́ ń lọ́rùn òun ò sì mọ̀ bí wọ́n ṣe owó yẹn wọ́n fẹ̀sùn 15 billion kan Fubara òun náà ti wá jáde olóòótọ́ ní bẹ́ẹ̀ náà ló ní bọ́n ṣe wó ilé ó dárúkọ ẹni tí Fubara rán láti lọ wó ilé assembly wọn mo ti sọ tẹ́lẹ̀ wọ́n wá ẹ̀sùn sí Fubara ṣe ọlọ́mọdé kan sì gbìyàn torí immunity rẹ̀ ti seize ó ti wà suspended lágbà tó ti suspend yẹ gbogbo ọ̀nà náà wá ń wá ṣùgbọ́n fọ́nrán ta kọ́kọ́ fi hàn inú lérèfé àwọn kan ní wọ́n àti ẹ̀ ní pé wọ́n kọ ní tó máa sọ lẹ́yìn ìgbà tó ń wá sí fọ́nrán ta fẹ́ ẹjá kọ́kọ́ tẹ̀ síná ẹ̀tẹ̀ sílẹ̀ agbára ẹjá gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bó sì tó àṣírí Fubara ẹni tí ó jẹ́ head of service ò sì lè mọ́ ní àṣírí lọ́wọ́. This is a press briefing by my humble self, Dr. George Chimezie-Nweke, FCA, MNI, immediate past head of service of Rivers State. My dear people of Rivers State, it is with humility and every sense of responsibility and a sense of patriotism that I stand to address you today as your former head of service and someone who served from my heart. You will recall that I was appointed as head of service by our suspended governor, Governor Siminalayi Fubara, Grand Service of Rivers State. Let me also use this opportunity to appreciate him for giving me the opportunity to serve as head of service. With loads of misinformation on print and electronic media, I've chosen to put the records straight. I was not sacked. Neither was I pressured to resign. I did so willingly from the depth of my heart. However, as an insider and a key player in the administration, and by my position, who worked closely with the suspended governor, it would be unfair for me to keep mute or for me not to address some key factors that have affected or that will affect our state if we continue on this trajectory. And I pause to say that good men must talk so that things will be put right. I want to use this medium to thank Mr. President for a swift intervention in Rivers State crisis, especially on the declaration of the state of emergency that was declared and assented to by our National Assembly. You will recall that when the governor was suspended, as the head of service, I was the next in command, so I'm not speaking as an outsider or as a novice. I'm speaking as an insider and as someone that has much information. If not for the intervention of Mr. President, Nigeria would have faced the worst economic sabotage and Rivers State would have been in flames, and by extension, other neighboring states, because of the level of insider distortion that I saw. First, it all started with the State House of Assembly, where the governor, Asiri Fubara, directed his chief of staff to burn down the assembly in a way to avert the suspected impeachment. That evening, Edison was in Government House with many of his boys, including the former chairman of Obiakbo, one Mr. Chijoke Ihunwa. I was there with them when a bag of money was handed over to Edison for that operation, though I did not actually know what it was meant for or the amount inside. I want to tell Rivers people today, the House Assembly was complex. In Moscow Road was clearly brought down by the door of Edison and some of his cohorts. Under the instruction of the sitting governor then, I challenged them to an open confrontation, and this will make us to throw more light on this. A day after that incident,
I almost resigned, but I was very scared because I know the power of a sitting governor. And he knew that I'm aware of the whole plan and that I am discomforted with the unconscionable acts and deliberate posture of innocence and mien of a sheep. Another attempt was also made to destroy the residential quarters of the House Assembly members, if not for the press conference that was made there by Rivers youths, Rivers elders, and National Assembly members. That would have been another barbaric demolition in Rivers State. I came to realize that they actually wanted to demolish that second building because after some weeks, the governor personally told me, a couple of others, that he knew that if he knew early, he would have gone to pull down their hall before visiting the residential quarters of the assembly, and that he didn't actually know what they had, that they had such a beautiful hall where they are using now for sitting. I was so shocked, really shocked. And I asked myself, how could a man that wants to lead his people be destroying his state's assets and wasting public funds in a needless ego fight? Thirdly, I want to advise some key stakeholders who have condemned the state of emergency made by the President and confirmed by the National Assembly to retract their statements. They are speaking from points of ignorance. I also understand that they are only seeing the surface. Yes. If they had knowledge, they would even be commending Mr. President even openly. If the President did not take proactive steps, no one knows who would have been affected by the sinister plans that we are cooking. While I thank Mr. President for the state of emergency that was declared in Rivers State for a period of 6 months, I will plead with him not to give up on Rivers State affairs because a lot is going on there with Governor Fubara. One of the factors that got me removed was when Governor Fubara told me that they will use the judge to decide who will become the next president of Nigeria. And I asked him, how will that work? Is it by votes or by what means? I'm still worried. I'm still worried. He clearly told me that he is the chief secretary of Rivers State and his brother is in charge of Bayelsa State. And all the pipelines are under their care, that at the appropriate time, they will tell the boys what to do. And fund was not an issue at all. That was when he made that statement in his public function, that, and I quote, I will tell the boys what to do at the appropriate time. Deep down in me, I knew that something was up, and perhaps the time was near. He boasted to be the David that would bring down the Goliath of Rivers State. That he has the backing of the creme de la creme in the state, the likes of our former governor, Dr. Peter Dele, and family promised to use their contacts in the judiciary, including some members of the University Council, to break new grounds for him. The plan was to start from just-speaking areas to destroy oil facilities, to remove attention from the job and make it have a statewide look. The Ogbeni, Oyibo, and other areas were to be bombed first before the Johnsons. This would have brought down the government of President Tinubu and usher in a new president from the coalition of political parties with the vice president, possibly himself, as he was posted. The media was recaptured by paying heavily for airtime and returning the social media influencers and known social critics in their payroll. I'm not aware of what this revelation means, but I'm doing this to free my conscience and warn those innocent persons that are used to sway public sentiment that there is more than meets the eyes in the reverse matter. Sometimes, I sleep over in government house, it has started becoming very uncomfortable when Governor Bala Muhammad and some other stakeholders started several natural visits to Rivers State. I recall that one of such visits, he told me that he would support Bala Muhammad for president or any other northerner. That discussion is still ongoing and very sure. I was not bothered about who he supports or not. I was more concerned about the quantum of state resources that were being released to these visitors at each of those unwanted visits. Let me draw the attention of Nigeria Labour Congress to call the chairman of the Rivers State chapter to order to avoid politicizing labor. I am privy to several private meetings between the governor and the labor leaders in the state, and largesse that accompanied each meeting to compromise the labor union. Ilé ayé ilé o, ẹni tọ́jọ́ jẹ tọ́jọ́ mu, ó wá tú àṣírí rẹ̀ gbà tí ìṣòro dé. Òun ò ṣe kó lẹ́yìn rẹ̀ kó tó di pé wọ́n suspend Fubara. Ẹ wá wo àṣírí tí ara bí ń tú. Àṣírí wà láàrin wọn, bẹ́ẹ̀ náà ni Amechi náà sọ. Ó ní àṣírí owó náà ní gbogbo àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ rẹ̀ náà
owó ni ọ̀rọ̀ lórí owó ni torí owó ní ń bojú ọ̀rẹ́ jẹ́ ọmọ Rivers ló kàn ń forí kó ṣùgbọ́n a mọ̀ wo tí ọ̀rọ̀ yìí tí ó ṣe sí o á gbọ́rọ̀ lẹ́nu ìyàwó rẹ̀ náà o ìyàwó tí tó lóun wọkọ̀ ọ̀hún. sẹ́yìn náà ti gbọ́ ogun tó sọ àbí ká tún sọ léèbó gbogbo sọ́márì ẹ̀ náà ni wípé ó fẹ̀sùn kan Fubara ó ló so owó mọ̀kùmọ̀kù bẹ́ẹ̀ náà ló ní ó fẹ́ ba ìjọba ààrẹ Tinubu jẹ́ bẹ́ẹ̀ náà ló ní ilé assembly state assembly wọn pọ́ mọ̀ọ́mọ̀ wo ni. nídìí èyí mo ní ẹyẹlé bónílé jẹ ó bónílé mu ó wá dọjọ́ ọkú rẹ̀ ó yẹ rí bóyá ti dún kùkù lájà mọ́ awo olùgbẹ́bẹ̀ òun náà báyà ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ mọ̀ kó ń bá òun ò ní àṣẹlù ń gbà lọ́wọ́ ọ̀gá àwọn òun sá ti resign báyìí párátáàrí fọ́nrán kan lábárí níbi tí ìyàwó rẹ̀ tó ti ń pòkóló ó sì mú mi láì ṣe bébì náà máa já etí òwò aṣọ sí lórí tí bá ń pòkóló tí ń sèsùkè àgbàlagbà ni wọ́ yìí ó yá mú mi sí olóhun ò mú mi o òun ò bí tọkọ òun wà o lábá rí Fubara náà wọn láwọn wo ló wá àti fíìmù fún wa ó dàbí sin wá àwọn wo Fubara àwọn wo náà mú ní ṣé ẹ ti dẹ máìkì sílẹ̀ kẹ́ ẹ tó pera yín ni ẹ bá tiẹ̀ ti rí arábìnrin yẹn náà kò mọ̀ áàtì dáadáa ó ní ẹ bá ti pe Ṣọlá Adébọ̀wálé kó wá bá yín àti ẹ̀wọ̀n nítara ìyá yìí ò nítara ń tiẹ̀ lọ́rọ̀ kan ní Fubara náà ní ibo wá lọ́kọ rẹ̀ lọ sán ti jí ọkọ rẹ̀ gbé ni wọ́n ti ẹ̀jẹ̀ fídíò balẹ̀ ẹ bá ń kọ́kọ́ tẹ̀ sí iná káwò bí wọ́n ṣe kọ́mẹ́dì wọn. They said Abuja gave them every information they need. That my husband is trying to cover Asiri Fubara. He said he's trying to cover the governor. That they have heard that it's his friend. They have heard that it's his friend though. That he's just trying to cover up. My husband says he's not like covering up anything. That he doesn't think that there's anything like that. There's anything like 15 billion naira. That he's not aware. That he's not aware. That he's just the head of service. He doesn't know anything about finance of the state. So when they pressured him to sign that document, he said he will not sign. And instead of him to sign, he will resign. He just resigned and come in office. I was in office when he called me that he has resigned. I said, what happened? He said, till I come back. When I came back, I asked him. He started telling me that they brought a document, but that the document is that they found another $15 billion, 15 billion naira. 15 billion naira that the governor did not declare. And he told that he doesn't know anything about that one. That what he handed over to them is what the governor handed over to him. And when they pressurized him, he said no, instead of all this wahala, let him leave them. He now wrote his resignation that he's not working again. He cannot come and sign what he does not know. He cannot come and sign what is not true. Where is the 15 billion naira coming from? That he would not sign. Instead of signing, let him go. That was how he resigned. So this morning, he told me that his friend, one of his friends from Abua, I think he said his name is Ogiri. He said it's Ogiri from Abua. That he has sent him ticket to come and let them discuss. I said, okay, but I have more this Sunday. And today is our dinner. Today be Friday. This is our dinner party. I told him to stay at night in Monday. Let us finish this program. He said he should just go and come back. Let him just go and know where he's calling him. That was how he left. When he got to airport, when he got to Abuja, he called that they have landed. I said, thank God. He said he will keep me posted. That was all. The next thing I saw this morning, I heard this night, people were calling me. I said they got an interview. I said, what interview? Interview for what? What was it I saw? Things flying on the internet. That he got an interview. That's what happened. I said, that is not my husband. That is not my husband. So I sent him a message. I said, are you under duress? I sent him a message. I said, have they kidnapped you? Talk to me now. Why not talking to me? Where's the message I sent to him? Say the message I sent to him. I sent to him message. I sent to him message when I saw this online. Oh, Jesus help me. Nigeria help me. My husband is in trouble. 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 Look at the message I sent to him. See the message I sent to him. I said, Daddy, why? I said, where are you in hostage? I said, why didn't you talk to me? He said, the message I sent to him. Oh, he did not reply me. Ó dàgbà rí yẹn o ṣe àti rí wọ́n ṣe sórí ìlú lójú ti yín lọ́kọ̀ náà wọ́n wá ń ṣe kọ́mẹ́dì ìlera wọ́n ń ṣe scene lera wọn lọ́kọ̀ náà bá tún ṣe fídíò mi pé ẹ mọ́ dá ìyàwó òun lóhùn o pé ìyàwó òun ti gbàbọ̀dé fóun mo ní ilé ti dàrú politics Rivers wọ́n ti yóò dàrú wọ́n ti dalé ilé yóò rí bákan náà mọ̀ ẹgbọ́n tọkọ ń sọ ìwọ ọkọ náà sì rè ó dágbére ibi tó ń lọ tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn náà méjèèjì ló wọ́n act ẹ̀ pé wọ́n mú ọkọ sọ́wọ́ ni pé ìyàwó wa jẹ́ ti Fubara mo ní
ó mọ̀ lágbára ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwọn tí ọkọ náà sọ tó níwọ̀n kidnap òun o láyọ̀ lòun wà òun jayé ní four star hotel kan l'Àbújá lòun ti jayé ó ń jọ pé ibẹ̀ náà ti ga máìkì sí lẹ́nu pé ó yá mọ̀ ká script tá a kọ̀ fún òun náà wá ń rẹ́rìn lódìlódì ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bó ṣe dínà ìyàwó rẹ̀ níta gbangba nítorí politics nǹkan jẹ. Good evening, and I say good morning, gentlemen of the press. I am back for you this evening. My name is George Weke. I'm in Transcorp, Abuja. I came in here this morning from Port Harcourt to meet with security agencies to report myself and to report the things that are happening in the state that are making me to feel sick. Actually, I was head of service until Monday, 24th, and I resigned because of things that are happening. So, after the president had granted, I just saw a video of my wife, my friend, where they went to hold her and they fed her with all kinds of fallacies. They told her to kidnap. I want to clear this. I am not kidnapped. I am in Abuja. This is Transcorp Hotel, where I'm lodging. And they told her that I was kidnapped and she's crying, and they wrote a script for her to say all sorts of things. I want to put this straight. I am the head of service, and I'm on oath. My wife does not know the things that happen in my office. I don't discuss anything about office to her. It's only my domestic or social matters that we discuss. So that script they wrote for her is not and void. So I want to clear the air that I am safe, I'm fine, I'm in Abuja. By tomorrow morning, I intend to go to the security agency to report myself. So my coming to Abuja was based on the fact that Abuja is where all the headquarters of security agencies are housed. So I came here and I think I'm safe here to make this report here. So they can investigate. And I'm saying that I'm on oath. If I allow any of those things, they will take me up. But I'm reporting exactly what I know and nothing but that. And I said everything from my mind. And I want to reassure you that everything I said is true. Thank you and God bless you. ó náà láti rí ẹni tí wọ́n ló ń rí di script òun náà fẹ̀sùn kan ìyàwó rẹ̀ oníyàwó òun náà ń rí di script ni Amechi sì ti sọ ó ní kán mú Wike àti Fubara síta ó ní owó wọ́n sì máa pín owó ló dáàrin wọn rú wọn ní ìṣègò ti ẹ̀dá ẹni tó ti jẹ́ gómìnà mbẹ̀rì tó tún ti ṣe mínísítà rí lábẹ́ ìṣèjọba Buhari tó lọ yìí òun ló ń sọ̀rọ̀ ẹ sì mọ̀ wípé èèyàn bíi El-Rufai náà ni Amechi ó ń dùn òun náà wípé wọn àpè òun síjọba ṣùgbọ́n láyé ìgbà tí Buhari ṣèjọba náà tẹ̀lé Buhari tó ń ṣe gìràgìrà bí Wike ṣe ń ṣe ní ìsìn Amechi wà lára àwọn tó lẹ́nu nínú àwọn mínísítà wọn àti El-Rufai lábẹ́ ìṣèjọba Buhari wọ́n lẹ́nu gidi gan ni bí Wike ìsìn àwọn náà wá ń bínú wípé wọn pe àwọn sí ìṣèjọba ààrẹ Tinubu oníkálùkù ló ní kákọ́ọ̀sì tiẹ̀ torí bí El-Rufai ṣe ń fẹnu bá Tinubu jẹ́ bẹ́ẹ̀ náà l'Amechi ń bàjẹ́ ó wá sọ̀rọ̀ kan lórí television station tá à ń sọ yìí ti àwọn Germany tẹ́ka wọn wà ní South Africa ó sọ lánàá wípé Tinubu ló di Nàìjíríà mú ló ń ba Nàìjíríà jẹ́ fóun gan ló ń dáwọ̀ hùlẹ̀ pẹ̀lú bó ṣe ń gbèsè Wike lẹ́yìn mo ní Amechi ó sọ yìí tán tẹ́ bá sì rí tìrí tán fi ẹ̀sùn kanra wọn láwọn olórí ìbáṣẹ́ tó ti ṣèjọba rí tẹ́lẹ̀ àtẹni tó ń ṣèjọba lọ́wọ́ wọn yìí fọlọ́pàá gbéra wọn ẹwẹ́ lè tán fi kan tí kìíní sọ̀rọ̀ láìpẹ́ yìí ìyẹn Àtìkù tó sọ directly tó ní kìíní wà corrupt ìyẹn Akpabio àwọn tàpábio ti dáhùn èdè ẹ̀ agbẹnusọ rẹ̀ ti dáhùn ó láwọn ò lọ́rọ̀ tán fẹ́ fi dá lóhùn mo ní bó ṣe máa ń rí nìyẹn wọn lọ́rọ̀ torí tán bá ti gbé yẹ̀ wọ́n á rí pé alágbára lélẹ́yìn náà kò sì péye kóòtù tán fẹ́ gbé lọ ẹni tọ́wọ́ wọn bá lè kà á náà wọ́n sáré fi kíní gbé náà wọ́n fi tán bá sọ̀rọ̀ síra wọn tán àlẹ́jì ara wọn tán fẹ̀sùn kanra wọn wọ́n yìí lọ ilé ẹjọ́ wọ́n lòun náà ló wá dífá fún ọ̀rọ̀ Amechi pé sí nǹkan ṣé wọ́n wà mọ́ gbé lọ ilé ẹjọ́ ni tọ́jọ́ mọ àṣírí ara wọn Amechi sáà ti sọ̀rọ̀ báyìí o Amechi ní Rotimi Amechi ní Tinubu ní igi wọ́rọ́kọ́ tí ń da iná rú o ó ní ó gba ọ̀kan nínú iléeṣẹ́ ìròyìn Germany lọ láti sọ̀rọ̀ yìí Amechi ní ìjà owó pínpín ló dájà sílẹ̀ láàrin Wike àti Fubara pé kí wọ́n pe àwọn méjèèjì síta kí wọ́n sọ̀rọ̀ pé kí ló fa ìjà wọn gangan ó ní Tinubu lo opportunity láti jẹ́ kí ìpínlẹ̀ Rivers dàrú nítorí ìwà ìmọ̀tara ẹni nìkan
láti gbégbá orókè nínú ìdìbò 2027 tó ń bọ̀. Ó ní èèyàn kan lásán tó pe ara rẹ̀ ní pírẹsidẹ́ǹtì ó lo agbára láti yọ sitting governor ní Rivers. Bẹ́ẹ̀ náà ni ariwo sọ lágbàlá HOS àti mú yẹn wá fún yín. Ó dáwó gbogbo tí Amechi sọ náà rè. Ẹjá wá sáré dé ọ̀dọ̀ kéèsì Natasha níbi tá a ti gbọ́ tán ní ọkọ rẹ̀ ti yarí báyìí o, pàápàá jùlọ lórí bí ẹni tó jẹ́ deputy chief whip senator Nwaboyi bó ṣe ń tutọ́ tó ń tutukutu káàkiri. Wọ́n ní ọkọ senator Natasha ti fohùn líle ránṣẹ́ sí Ogbeni senator Nwaboyi deputy chief whip nílé ìgbìmọ̀ asòfin àgbà bó ṣe ń tutukutu káàkiri orí ẹ̀rọ ayélujára àtórí àwọn iléèwé ìròyìn móhùnmáwòrán ìyẹn sẹ́nẹ́tọ̀ Nwaboyi. Wọ́n ní sọ̀rọ̀ kan láìpẹ́ yìí wípé ìgbéyàwó tí Natasha tó wà nínú rẹ̀ ní ìsìn wípé ó blackmail ọkọ rẹ̀ ni, pé ọgbọ́n àrékérekè ló fi mú ọkọ rẹ̀ mọ́lẹ̀, pé ìgbéyàwó wọn ò láyọ̀. Ó ń sọ̀rọ̀ bí arínúróde olùmọ̀ràn ọkàn. Ó sọ débi pé bàbá ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ pé ìyẹn sọ wípé bó ṣe blackmail ọmọ òun náà nìyẹn tó fi fi ọmọ òun sílé, pé àwọn ò fọwọ́ sí ìgbéyàwó wọn. Ṣùgbọ́n báyìí ọkọ Natasha ti wá sọ wípé ọmọ ọkọ lòun o, wípé Nwaboyi ń wá wàhálà, pé ìgbéyàwó àwọn kò ní problem, àwọn láyọ̀, pé as a matter of fact ọjọ́ tí gbogbo kúlẹ̀kúlẹ̀ ìbẹ̀rẹ̀ òun sọ wípé ìyàwó òun láyọ̀ òun, torí ẹ̀ ló ń ṣe gbèsè lẹ́yìn pé ní tó máa múnú ìyàwó òun bàjẹ́ òun ò ní fojú ara òun rí, òun ò ní mọ̀ wòran, torí ẹ̀ ló ń ṣe dúró ti ìyàwó òun. Èèyàn kan wá jáde, òun ò fẹjọ́ sùn ọ̀rí wípé ìjà wà láàrin òun àti ìyàwó òun ò ní ò dáná fún òun rí, òun ò sọ pé kò ṣe bí ìyàwó rí, òun ò sì complain pé bóyá ó ti fẹ́ lòmíì rí, òun fẹ́ ní sùlọ́kà ni, inú òun sì dùn sí ìyàwó òun láyọ̀ lórí ẹ̀. Kí ló wá dé tó ń pariwo òun káàkiri? Òun ò ní kó mọ́ ṣègbè lẹ́yìn Akpabio, òun ò ní kó mọ́ defend Akpabio, ṣùgbọ́n jọ̀ọ́ wọ́n tẹnu àbùkù bá ìgbéyàwó òun, wọ́n tẹnu àbùkù bá ìyàwó òun náà. Èyí ẹ̀sùn tó fi kàn yín òun ní kẹ́ ẹ mójútó. Wọ́n ti fún agbẹjọ́rò wọn ní standing order, wọ́n ní kó kọ ìwé kó gbé ẹjọ́ lọ kóòtù, ṣùgbọ́n kó kọ́kọ́ fún wọn ní 14 days, kó fún Nwaboyi ní 14 days. Tí Nwaboyi náà fẹ́ pọ̀ jù, ó fẹ́ ṣègbè lẹ́yìn èèyàn, ó sì tún sẹ́ẹ̀kẹ́ ìbú, òun ṣe bí obìnrin. Mo ní sọ́kùnrin sì lélẹ̀ ìbáyìí, gbogbo ẹjọ́ ló fẹ́ rò tán, òòrùn tí kò wà níwájú kámẹ́rà ó sì ń pera rẹ̀ sínétọ̀ ní ọ́. Ṣé bí sínétọ̀ ṣe máa ń hùwà rí? Ó ní self control ni. Lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti gbé lọ ilé ẹjọ́ báyìí o, wọ́n sí agbẹjọ́rò tọkọtaya sẹ́nitọ́ Natasha àpótí ìdúàgàn, wọ́n ní wọ́n ti fún ní ọjọ́ 14, ìyẹn 2 weeks 14 days ní jẹ́bẹ̀, wípé ó gbọ́dọ̀ padà sí gbogbo ibi tó bi èébì burúkú sí kórè tún kò jẹ. Mo ní ilé ìwé ìròyìn mélòó ni ó wà lọ? Ó mọ̀ lọ Channels, ó mọ̀ lọ Arise, ó mọ̀ lọ News kìnìkan Africa, kò mọ̀ síbi tí ó dé. Wọ́n ní gbogbo bẹ̀ náà ni ó tún rìnrìn àjò sí. Wọ́n bá nídìí owó mọ́tò àwọn ò fún, pé kórè fi ẹnu tó fi padé Adéògùn, kórè fi pè Adégún padà, pé kórè yìí tún ìwà rẹ̀ sí. àìjẹ́ bẹ́ẹ̀ àwọn ó pàdé rẹ̀ nílé ẹjọ́ ibi tó ti ọjọ́ táwọn afẹjọ́ sùn pé ìgbéyàwó àwọn ò sunwọ̀n àbí kò láyọ̀ mọ́, àbọ̀jọ́ tó ń pè wípé ìyàwó òun pé ó fi tipátipá mú òun, ó fi tipátipá fẹ́ òun ni, bóyá ó fóògùn sóúnjẹ ni, bóyá ó lo ìlẹ̀kẹ̀ onídin. Ẹni kí ni Bobby tún sọ? Àwọn tí mọ̀ ń polówó oríṣiríṣi kiri orí ẹ̀rọ ayélujára, mo rí kan tó ń polówó lẹ̀kẹ̀ tó bá fẹ́ gba owó tó fẹ́ gba ọkùnrin, ń polówó lẹ̀kẹ̀, wọ́n á kó ìlẹ̀kẹ̀ yẹn sínú ìdin, ó rìn ẹ̀yìn náà lára. Àwọn oníṣẹ̀ṣe ní iṣẹ́ ṣe gan o, wọ́n ní iṣẹ́ ṣe gidi. Wá gbé ìdin sójú kámẹ́rà. Ẹ̀yin ọkùnrin gbogbo tẹ́ ń bá lé ọmọ ológo ìdóbò ọ̀fẹ́, ọmọ ológo ìdóbò ọ̀fẹ́, gbogbo tẹ́ ń bá lé rí ilẹ̀kẹ̀ onídin. Tìṣú ẹ̀ lé o, wọ́n ti pè lówó rẹ̀, Ọlọ́run ló mọ iye ọdún tó ti lọ, Ọlọ́run ló mọ tán kó pọ̀.
tí ń ṣèdín yọ̀bọ̀ ọ wà á mọ́ kó tọwọ́ rẹ̀ dálẹ̀ kò ní tọ́jú ọmọ ńlé kò ní tọ́jú aya mo yẹ ẹ̀yin obìnrin tọkọ yín ti pa ti lé ọlọ́run ló mọ rí orí tán lọ gun o ọlọ́run ló mọ̀ o ọlọ́run ó bá yín ṣe o. Ibolade òde ó jìn ẹjọ́ àpò ń bẹ́ ọwọ́ sáti pè wọ́n lẹ́jọ́ wípé àárín 14 days tán bá ti tún ara wọn ṣe kán fọwọ́ ara wọn tún ara wọn ṣe àwọn ó pàdé ilé ẹjọ́ o. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti petition ta ní Natasha petition IG ìyẹn Ẹgbẹ́tókun àti CP ní Kogi State lórí àwọn tí wọ́n ń gba signature tó ń gbà káàkiri tán láwọn ti rí 250 people tán petition rẹ̀ wọ́n fẹ́ recall ẹ̀ ó sì ti dé iwájú INEC àgbọ̀ fìrìfìrì pa INEC ti bẹ̀rẹ̀ verification lẹ́yìn verification yóò kú referendum ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀ lẹ́nu ìyáàfin náà ó yé wọn ju bó ṣe yé a lọ gbogbo process gbogbo ìgbésẹ̀ ìpele tí ọ̀rọ̀ verification àti bí wọ́n ṣe máa ń rìkọlù èèyàn méjì náà ti gbìyànjú àti rìkọlù ìkan ní ilẹ̀ Ìgbò lọ́hùn àti ìkan ní Kogi ìyẹn dínòmìláyè ṣùgbọ́n kò yọrí sí rere bóyá ti Natasha náà bóyá yóò wá gba the same line kó náà mọ́ yọrí sí rere òun là ń béèrè fún ẹjẹ́ àgbọ̀ lẹ́nu ìyáàfin. And it's interesting that Kogi seems to have such instances a lot of the times. And then there was Senator Gershom Bassey from Cross River in 2020. The interesting thing is that on both occasions, none pulled through. And maybe it is time for us to rejig that aspect of it because maybe it's time for us to say, okay, the recall process is easier because if it's easier, constituents will pay more attention to what their senators and their House of Assembly, House of Rep members are doing, you know, and they'll keep them on their toes, right? Some people will say it may be distracting, but I will say that if we don't make it easy, we won't be able to keep our lawmakers on their toes. However, there are 3 stages to the recall process. There's the initial stage where you have at least the initial stage where the electorate decide on a referendum, you know, via yes or a no. Then they send a petition to the INEC chairman, and when the INEC chairman receives it, then they now have the commission then notifies the senator. When the commission notifies the senator, they issue a public notice stating the date and the time of location for verification. The beautiful thing about this, which is one of the reasons why Senator Dino Melaye's own did not pull through, is that there is a verification process. In the case of Senator Dino Melaye, it was said that they had about almost 200 votes, maybe about 180. Senator Dino Melaye, when he was responding to that, said there are just about 118 voters in his constituency, you know, but they were able to get 180,000 signatures. By the time they were going to break it down, they found out that only 18,000 of those signatures were authentic. But I would ask that if you are able to get 18,000 signatures, yes, it may not be 50%, but if 18,000 members of your constituency stand up to say they want to recall you, we might want to look at the recall process again. Maybe it's time for us to rejig it and reduce the numbers. But that's not what we have. What we have now is that you must have at least 50% of those verified signatures. And once it is verified, then we can state that this person can be called back. And then INEC will conduct a referendum. If the voters vote to recall the senator, and then the chairman of INEC is obliged to send a certificate of recall. As it is now, as the situation in Senator Natasha Akpoti-Uduagan's case, the INEC chairman has said he has received these signatures. I'm sure they're going through a verification process and all of that. And whether it will pull through will be
will be a different ballgame entirely. I would hate for it to pull through, because if it didn't pull through in the case of Senator Dino Malai, and didn't pull through in the case of Senator Gershom Bassi, it shouldn't pull through in the case of a woman. No. Ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ti Aisha Achimugun, àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ sí Mike bẹ́ẹ̀ náà ni very dark man gbẹ́nu sí Mike. Ó sọ mọ̀nàmọ́ná ọ̀rọ̀ jágbàjàgbà ọ̀rọ̀ sí EFCC. Ó fi fídíò kan wà báwọn EFCC ṣe lọlé wọn tán tilẹ̀kùn mọ́ tán ni wọ́n dá ìyá rẹ̀ gúnlẹ̀ sórí ilẹ̀ ẹlẹ́kùnjókòó lẹ́ẹ̀lẹ́nu ilé ìyá tó ṣẹ̀ ṣe iṣẹ́ abẹ ẹsẹ̀ àbí ẹyin ní spine iṣẹ́ abẹ ẹ̀yìn ìyá yẹn ṣẹ̀ ṣe ìyá ló ń fẹ́ mú mi wọ́n jẹ́ ó mú mi ṣé ìyá ló ṣẹ̀yìn ni Aisha Achimugun tẹ́ fẹ̀sùn kàn tẹ́lẹ̀ ń wá kiri ẹ̀ sì mú ná òun náà ni wọ́n ń gbàtàmọ́ àtàmọ̀tàn ní òun àti Sanwó-Olú wọ́n ṣe kinní kan wọ́n ṣe kinní kan amúròyìn yẹn wá fún yín lánàá wípé wọ́n ń gbé bẹ́ẹ̀ kiri ní tó bá rí bẹ́ẹ̀ ojú wo ni ààrẹ fẹ́ mọ̀ wò Sanwó-Olú ṣùgbọ́n Sanwó-Olú wọ́n ní àwọn EFCC náà ti wá jáde o wọ́n ní àwọn tí ń gbègbèkúgbè kiri wọ́n láwọn ò sọ pé Sanwó-Olú ló kówó fún wọn ṣùgbọ́n àmọ́ pé ó ń lọ́ndà owó mo ní ó ń lọ́ndà owó anyway bẹ́ẹ̀ bá ní ẹ̀rí kì í sáàsó nìkan ló wà nílé ayé tó ń ná owó bó ti ẹ̀jẹ̀ kó sẹ̀ sí 58th birthday ni wọ́n ló ń ná owó bíi wọ́n ló ń ná owó ní ìnákúnà wọ́n á ní níbo ń lo lówó ẹ̀ ń ló mọ bí tó ti ń rówó ẹ̀ wọ́n láwọn fẹ́ mọ̀ délé mo ní ó dá ẹjẹ́ ó dé ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu very dark man. Alright, so EFCC will be surprised how I came by this video. Anyways, guys, as I speak to you now, this is what is currently going on in Guzape. As a matter of fact, opposite Wike House. This is what EFCC are doing there. This is my house. Didn't that say lawyer? No. The guy said you should go in now. I have to go in. No, I have to go in. Alright, so as you can see from the video, a man is trying to enter his compound. EFCC did not let him enter. Now, the reason why the man is forcing himself to enter the compound is because EFCC detained his mother, that is almost 80 years old woman. EFCC detained her, sat her outside the compound on the ground. Now the woman is even complaining that she wants to drink water. EFCC does not, they don't want to give her a chance to even go outside. So the son is trying to struggle to go inside and get the mother. EFCC refused. Now what is their reason? According to them, that her daughter committed an offense, which they posted on their page. As you can see on their page, wanted Aisha Suleiman Achimugu. The public hereby notified that Aisha Suleiman Achimugu, whose photograph appear above, is wanted by the Economic and Financial Crime Commission in alleged case of criminal conspiracy and money laundering. So you want the daughter, you go hold the mama. Now the mama commits crime at that age. Is it the mother that committed the offense? Do you understand? And the craziest part is this person now that they declare wanted, because as I saw it on their page, I quickly went to go and check on Instagram. I don't know the person. This person now don't look like who did Nigeria. So when I declare somebody when who did Nigeria wanted, immediately in the evening, in the night, when I don't rush, go the house. I am pretty sure you don't have warrants. I'm pretty sure EFCC don't have warrants. He show me die. Maybe as I talk now, they'll quickly go get warrants. So they barged into the house, got the mother outside, almost 80 years old woman, sat her down. Not letting any of our children go inside. Do you understand? There's no particular time to fight crime. I understand. But this is wrong. The person you are looking for is outside the country. Copy Interpol to pick her. Do you understand? Because nobody will support. They don't allege you for money laundering and alleged case of criminal conspiracy. So, madam, you said you will come back and answer your crime. But the point of this video is this: EFCC, why are you detaining the mother of the alleged suspects? Do you understand? And this team, we need to start talking against things like this, because normally for Nigeria, you will just say police will come arrest papa, arrest mama. Do you understand? Arrest brother, arrest sister. What's happen? Your pikin borrow money from somebody. Your pikin, we hear say your pikin thief, and now your pikin, mama, papa, their house. What it concern them? If you are intelligent enough, or if your intelligence is working for you, you should use Interpol, or you should use intelligence to make sure you track down the people where they find wanting. From your investigation of alleged criminal conspiracy and forgery, the mama name, this is the mother that you people are detaining now in that house. Is the mother's name there? Does it say she's part? Is the mother is part of the daughter when she was doing whatever thing that you people are accusing the lady of?
Unless if people are going there for an ulterior motive. Because why are you even going by this kind of time? Because sometimes all of these guys too, you don't go know, maybe they won't go plant. Maybe they won't go plant something. Or maybe they won't go carry something. And they want to do it by force. EFCC, me, I don't dedicate my time. I've dedicated my time. I have dedicated my time. After what I do to easy. That one wanna carry the matter from Lagos going London, go detain her for 9 days. No, that agency, people are not competent enough at all. People are worse than what people portray. Let the old woman go. She needs water. Let her go. Copy Interpol to pick the woman wherever she is. Then bring her back home if you know you are working. For crying out loud, you have the funding. Money in your hand. You can travel anywhere in the world to pick anybody. ó náà lẹ ti gbọ́ lẹ́nu very dark man ṣùgbọ́n ẹjẹ́ wá dé ilé wọn gangan níbi tí lọ́ọ̀yà náà ti sọ̀rọ̀ torí lọ́ọ̀yà sáré wá níta náà ni ó sì kó lẹ́tà dání gan wípé wọ́n ti kọ lẹ́tà sí EFCC wọ́n sì ti sọ fún wọn nígbà táwọn ríwe wọn wípé on the 28 tàbí 29 nínú oṣù kẹrin ebi nínú oṣù kẹta la wà yìí kí ló ń kàn wọ́n lójú ara ẹni yóò sí ní Nàìjíríà ẹ jẹ́ agbẹ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà rẹ̀ àti àwọn ojúlùmọ̀ rẹ̀ wọ́n tẹnu àbùkù lu EFCC kì í ṣe VDM nìkan wọ́n sì ń ṣe Nàìjíríà rèé o. They invited her on the 4th of March and then the next day we wrote to the commission. The letters are here. It was the first letter we wrote to the commission. We followed it up with another letter to the zonal office in Port Harcourt, informing them in the letter that she will be available on the 28th of April to 28th or 29th of April. As ordinarily for an event like this, a occasion like this, there should be a search warrant obtained from a competent court. A search warrant entitles the operatives to go in and search the premises, and then there's supposed to be an arrest warrant, since they already kind of wanted. So that the arrest warrant is for her to be arrested wherever she's saying. But when they came here, they had no warrant. We asked them for the warrant. They had no warrant. This incident is just heartbreaking. At about 4:30 this evening, I got a phone call that my boss's house had been invaded. And speaking of which, we have her mom, her daughters, and her staff are all in there. And mom is recuperating, so you could imagine the emotional turmoil that she's going through. And right now, none of us can have access into the house. We've spoken to them, they just did not listen. Yeah, I want to strongly condemn in strong terms here the invasion of Aisha's house by the EFCC officials, when they also know that she's not in the country at the moment, locking everybody in the house, including her old mother, not allowing them to move out. We want to condemn this in strong terms and to call on the president to ask them to leave that property at once. ó náà lẹ ti gbọ́ yẹn o pápápá gẹ́gẹ́ bí Àtíkù ṣe ṣe lánàá ó náà ní Peter Obi náà bá jáde wípé ẹ wá ẹ mọ́ blackmail òun pé ẹ wá ẹ jáwọ́ nínú tó ń pè ní ìkórìíra ìwà òṣèlú ìkórìíra pé kí ló dé tẹ̀ ń dárúkọ òun tẹ̀ ń líǹkì òun mọ́ APC ẹ mọ ẹgbẹ́ tó òun ṣe òun ní múvmẹ́ǹtì orí inú ẹgbẹ́ òṣèlú Labour lòun sì ti díje ní last time kí ló dé tẹ̀ wá ń líǹkì òun mọ́ APC pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú APC in the past at present bó ń ṣe wà yìí báyé ṣe ń lọ òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn ó sì ní in the near future náà òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn ó ní ẹfẹ́ mọ́ blackmail òun rèé. mo ní ìkejì rẹ̀ náà ti sọ lánàá pé òun ò ní líǹkì pẹ̀lú Sanwó-Olú o òun náà sì ti sọ ní ìsìn kò tí ẹ̀ dákọ̀ Sanwó-Olú ń bẹ̀ APC ló dákọ̀ ó lóun ò ní nǹkan kan tó ń fẹ́ bọ́n ṣe o òun ò gbowó lọ́wọ́ èèyàn kankan o ní ó dá tí àtìmọ̀gùn bá dé tí wọ́n bá ṣe gbogbo iṣẹ́ ìwádìí wọn yẹn EFCC àmọ́ bó ṣe jẹ́ ṣùgbọ́n tó wá mú tí tó mú EFCC mọ́ dá àwọn òbí rẹ̀ gúnlẹ̀ àtàwọn ọmọ rẹ̀ lé wọ́n ní ìyún ló bí very dark man nú. ó dá ẹja kó ń bẹ́ o ẹja wa lọ sọ́dọ̀ sí ọmọlé o wọ́n ní òsí ọmọlẹ̀ fún gba yẹn gan o ó yarí pátápátá o pé INEC chairman tó pọ̀ tí ò declare MKO Abiola nígbà tí wọ́n ṣèdìbò 1993 June 12 wọ́n ní wọn àgbọ̀dọ̀ bu ọlá fún wọn lòun náà ní lọ́wọ́ di ẹ̀rù kí ló mú tí ò declare pé ṣe bóun ló sí gbogbo wàhálà ó fi ẹ̀mí rẹ̀ wéwu wọ́n ní kò gbọ́dọ̀ sí election ó sì ṣe election yẹn ó sì lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ the most transparent election in Nigeria in the history of Nigeria kí ló wá dé tó dé ìkórìtà pé kò ń declare tẹ́rù wá ń bà ṣé ká ló ti declare ni pé Abiola ò ní kú pé I declare rẹ̀ ló mú Abiola rẹ̀ declare tábàjá tó fi hàn mú ìwọ rẹ̀ declare rẹ̀ tán fi fẹ̀sùn treason kan
òun náà wà lára àwọn tó ṣekú pa Abíọ́lá bó lọ́wọ́ ń bẹ̀ wọ́n ní àwọn méjì sì ti wá kú báyìí bá fi wọn lẹ̀ wọ́n ní kí wá láwọn aráàlú rẹ̀ tán wá ń pariwo tán fẹ́ mọ́ fi agídí máa hàn pé kàn immortalize ẹ̀ kàn fún ní national páwọn nígbà kí ààrẹ Tinubu fún ní mo ní ó dáa o á wà á tẹ̀sí gbogbo tí òsì ọmọlẹ̀ rí toró gangan ló lìdí gáǹgì pé àwọn ò ní gbà mo ní sáwọn ọmọ Ìgbò sì ni wọ́n fojú burúkú wọ̀ báyìí wọ́n ní kí wọ́n fojú burúkú wọ̀ òun ó sọ tẹnu òun òótọ́ lòun ó sì sọ mo ní ó dáa bẹ́ẹ̀ náà ni ó ní àáfún láàyè ó lóun ó tún sọ̀rọ̀ nípa kínní náà Ọbásanjọ́ mo ní kí ló tún kan Ọbásanjọ́ lórí ilé ó ní ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ sí ó ní èsì rẹ̀ òun sí ẹ̀kọ́ tán ni mo ní ó dáa àáfún láàyè part 1 part 2 ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ part 1 bàbá gbọ́ part 1 tàn á tẹ̀ part 2 sí ní sísẹ̀ntẹ̀lẹ́ bá ń tẹ̀sí ilé agbára pápápá. Because Nigerians who voted and the elections result already announced, people were at liberty to do their calculation. But because the chief electoral officer failed to formally announce the figures and declare the winner, the Nigerian people on their own talk about, if you look at the media review, the man who is widely believed to have won the election, because the man who should have announced it failed to do so. Or to quote where Professor Nwosu announced the results. It is his failure to announce the result, whether under threat or under whatever forces that prevented him from so doing, that Nigerians were unable to say that he was declared the winner. In fact, I was active in that struggle. When we met with the late General Sani Abacha, he said the reason he decided to order the detention of MKO Abiola was that MKO Abiola proclaimed himself as the winner of the election and therefore as president. It was on that basis Abiola was arrested and he did the detention. If Professor Nwosu had the courage, I emphasize courage as is being suggested here, to announce the winner and damn the consequences. After all, he who is not ready to die for something will not die for nothing. We cannot distort history in this Senate. We must be seen to have sentiments that reflect the average feeling of the average Nigerian. Professor Nwosu, when it mattered most, his courage failed him. And when you give national honors and recognition, you do so for people who have shown courage, who have paid the supreme price, or who were ready to pay that price. Lastly, cognizance of the fact that Professor Nwosu laid a landmark foundation, blah, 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 blah. This is the reason it is even more painful that you allegedly have all this courage to conduct elections. I'm on record as saying that Professor Nwosu and President Babangida fooled 18 million Nigerians that voted. Nwosu is not on record before his death as admitting that before I die, let me confess that there was a winner. 2 seconds remaining. My name is Senator Tony Way, representing Anambra North. Mr. President, the issue at stake is an appeal I'm making that we should not allow our personal biases, our personal sentiments, and our party affiliations to influence what we are doing here. So far I'm concerned, during the June 12 presidential election, I was a presiding officer. And yes, I just came out from secondary school. I was the presiding officer in that election. That election has been adjudged up to today the freest and fairest election in the history of Nigeria. Mr. President, any Nigerian that googles internet, which election is the freest and fairest election in Nigeria, is the June 12th presidential election. Professor Humphrey Nwosu, a professor of political science from the prestigious University of Nigeria, a civil servant, before he was appointed in 1989, did his best, despite the pressure from Babangida government, despite the court order, Mr. President, allow me, despite the court order by Justice Ibeme that stopped the election, despite all the threats from the military cabal, the man still went ahead to conduct the freest and fairest election. Was it Professor Humphrey Nwosu that made Justice Saleh from Katangum Emirate from Bauchi to annul the election? Was it Justice Professor Humphrey Nwosu that made the military cabal to throw Nigeria into confusion? It is highly unfair. One of my colleagues mentioned about the honor. How was it remaining, my brother? Ogbeni, is it because he belongs to a particular political party? Let us not distort facts. It's very disappointing that some of us will be distorting facts just because Professor Humphrey Nwosu is an Igbo man. Thank you very much. Allow this motion to thank you, sir. I don't believe that when you fail to complete an assignment and sign off, you have written a beautiful letter, but it has no weight unless you sign, and you decline to sign it. And there's somebody telling me that the letter is so beautifully worded, it was so nice, choice of everything beautiful, but all signed.
What's the value? Now, as for Babagida's confession, I think he just, in my opinion, I'm a Catholic. The Bible tells us that whatever sin you commit, if you admit to the sin and pray for forgiveness, that maybe God might forgive you. I think it is perhaps in this sense that former President Babagida made that disclosure, But it's not in the hands of God whether he accepts his apology, because Abiola is not here to say, I accept your apology. He's gone. So it's a matter now for the ultimate judge to decide, which is gone. President Obasanjo is somebody I respect very much, but you also know that I know a couple of things about him that other Nigerians don't know. Like what? When he conspired with, I believe, who was the Senate president there now, it was an electoral act where they agreed that they doctored an act that was passed by the National Assembly and changed one or two words to give it a different meaning, including a provision that if a candidate dies, INEC can postpone election indefinitely. So people say they should put 6 months. Say no, subject to the discretion of INEC. And that INEC was, who was the chairman of INEC that time? Professor Morris. Yeah. I went to President Obasanjo as president of NLC, and I said, sir, you will not be able to fix all of Nigeria problems. No what government can. But there's something you can do. I believe you should commit yourself to laying a solid political substructure on which a future democracy will be built. But if you start playing with the foundation, I fear for the future. And he said, no, Adam, trust me, I will not do as well. I said, that is the problem. The future is not about you. You will not be the last president. You may be the first one since 1999. But certainly you won't be the last. So we must create a situation in which, regardless of who comes in, the system will tame the person. He failed on that. And Nigerians failed to acknowledge this thing about President Obasanjo's alleged third-term bid, sharing money to legislatures. I was at Obasanjo's 80th birthday when he told Bukola Saraki, when Saraki said that he thanked God that Obasanjo removed it the way he did. Otherwise, he would have got to Kwara State to contest and become governor, and now subsequently Senate president. President Obasanjo said to him, on the occasion of his 80th birthday in Lagos, that when he was president, he said to Bukola, nobody can become governor in Nigeria unless I agree. He said, I only allow you, you are not the only one, I also allow Ogusoye, also the governor of Olagusoye, because having retired him prematurely because he was already politically exposed, he just compensated him, asked him to go to Oshua and be governor there. A man who allocated governorship, he doesn't have any moral basis to sermonize about democracy. And when they behave like that in office, they forget that one day they will be there. Ó náà lẹ́sìn gbọ́ yẹn o tí a ti rí eléyìí tó sọ lórí ọ̀rọ̀ Ọbásanjọ́. Àwa náà mọ̀ ń sọ ìgbà tí Ọbásanjọ́ jáde tó bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ọ̀rọ̀ tó náà ní gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe. Ó dà ní kí bàbá mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ ń bá ń wò pàkó nípàkọ́ tó náwó sí pàkó nípàkọ́ kó rántí pé èèyàn kan náà ń wo ìpàkọ́ tó ń ná o nígbà tán wà lórí oyè. Gbogbo àwọn ìṣe tó yẹ kán ṣe, gbogbo àwọn ọ̀nà tó yẹ kán gbà kán fi ṣe ẹ̀tọ́ kánírú bàbá yẹn náà ti ṣẹ̀tọ́ lórí òfin Nàìjíríà, kán ti yí òfin yẹn padà, kán ti ṣòfin gidi ni. Ìwọ̀n bá náà máa nà ká àbùkù sí àwọn tí ń ṣèjọba lọ́wọ́ ní ìsìn. Ṣùgbọ́n gbogbo ohun tó bá Ọbásanjọ́ náà lọ sí ńgbà náà ní third term ló náà wá ẹgbọ́n wa àṣírí tí Òsì Ọmọlẹ̀tú pé wọ́n ṣe àyídàyídà òfin, wọ́n yí àwọn statement kan ń bẹ, àwọn wọ́ọ̀dù kan wọ́n yí kó sá lè ṣe third term. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bí wọ́n kì í yìn òyìnbó, àwọn olórí tó ń so lórí fún wa ń bì, wọ́n kì í yìn wọ́n pé wọ́n ṣe nǹkan sílùú o, wọ́n yìn wọ́n torí responsibility wọn ni òun ló sì lóun fẹ́ ṣe, kì í sì ìṣòwò family rẹ̀ ni ó fi wá ṣe ìlú, owó òlù náà ni ó fi wá ṣe ìlú. Nítorí ẹ̀ àwa ẹ̀ pariwo tán bá ń gba táàsì lọ́wọ́ wa, àìpariwo torí a mọ̀ wípé àtúbọ̀tán rẹ̀ gbogbo wa ní ìsìn táìmù ti tó tá a mọ̀ fáìlì tax, ọ̀pọ̀lọpọ̀ wa á tún rí owó gbà padà lórí fáìlì tàbá fáìlì tax tán. Bá a ṣe ń san tax tó wọ́n tún máa dá padà. So kì í ṣe gbogbo èèyàn náà ó dìpẹ́ndì gbogbo ohun tó bá ń ṣe wọ́n á ṣe fáìlì ẹ̀ o. N tá ń sọ ni wípé a tún rí n tá ń san tax lé lórí, àìsí ìyìn wọn torí pé wọ́n tún títì ṣe, àìyìn wọn o torí pé wọ́n múná wá, àìyìn wọn sáà náà bá wa sanwó náà ni, sáà náà àìyìn wọn sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
ṣé wá rí tó bá ti jẹ mọ́ òfin olórí tí ẹwà ààrẹ Tinubu tán lọ tán bọ̀ ní ìsìn gbogbo tán wà ń di òfin ní ìsìn pàdípàdé wọn ni torí ẹ̀ làwọn ṣe ń sọ fún ààrẹ Tinubu agbára yín ká gbogbo ẹ̀ ní ìsìn kò sófin tẹ́ ẹ gbé déwájú wọn eléyìí táwọn Fúlàní gan tán yarí sí lọ́jọ́ sí ẹ mọ̀ skate through bẹ́ẹ̀ ni ẹ skate through rẹ nítorí ẹ̀ la ṣe ń sọ fún yín ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bá ṣe kúrò Nàìjíríà o bóníkálùkù ó ṣe dá dúró o bóníkálùkù ó ṣe ní òmìnira bóníkálùkù ó ṣe ní òmìnira o òfin 1999 tí gbogbo ayé ń tẹnu àbùkù bá ní ìsìn wọ́n ní kẹ́ ẹ tún ṣe kò sí kan orí ẹ̀tẹ́ ṣe ń bẹ̀. ó dá o bẹ́ẹ̀ náà ni ẹjá fún yín lọ́pdẹ̀tì lórí ọ̀rọ̀ ti eléyìí láwọn fi káde gbogbo tó ńlẹ̀ lórí ọ̀rọ̀ ti Ẹdó wọ́n ní ọwọ́ ti bà wọ́n bíi mélòó kan nínú àwọn tọ́rọ̀ Ẹdó tí wọ́n pa àwọn èèyàn lẹ́dó tán súná tán dáná sun àwọn èèyàn àwa ò fọwọ́ sí pé kán mọ́ pa anybody o kò sẹ́ni tó wọ̀t láti kú anyhow kò sí ní tó ń pààyàn Nàìjíríà gan pọ̀ rẹpẹtẹ so kò sí ẹni tínú ẹ̀ dùn pé wọ́n pààyàn ṣùgbọ́n ṣé ẹ rí tí wọ́n bá ti ń fi ọ̀rọ̀ pànìyàn ṣe politics Nàìjíríà àwọn èèyàn á sọ̀rọ̀ pàápàá jùlọ tó bá ti ń di ọ̀rọ̀ wípé àwọn Fúlàní ń pààyàn ẹ sọ̀rọ̀ sí ẹ wo arákùnrin tá a mú wá fún yín nínú lérèfé ọ̀rọ̀ ẹ̀ ṣé ó make sense àbí ó make sense ẹ rí wípé láti ìgbà tí wọ́n ti ń gbẹ̀yìn fẹ́ jà wá lólè ńlẹ̀ Yorùbá ẹ lè rí ọjọ́ kan tí Yorùbá lọ àtáàkì a máa ń defend ara wa ni àwọn náà máa ń gbé àtàkìn wá a sì rí ìjọba kan dá sí kan rè kìlọ̀ fún wọn rí pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá lérí kan bá kẹ́dùn ilé tó ṣẹlẹ̀ ní Oǹdó tún rí tí wọ́n tún ń bú àwọn tán ń jí wọn gbé lọ ni wọ́n tún ń bú wọn wípé ẹ lọ bá wọn lórí yín wọ́n mọ̀ sí àwọn ọba yín mọ̀ sí àwọn traditional leaders yín mọ̀ sí ṣùgbọ́n nígbà tó wá ṣe àwọn Fúlàní Haúsá ẹ ń sáré lọ bá wọn wọ́n wá ní ìkìlọ̀ fún gbogbo àwọn ìlú Ròmì ní Ẹdó wọ́n nígbà tẹ́ ẹ̀ ní fura náà máa wọlé wá báyìí o wọ́n ní wọ́n mọ oró rán o gbogbo àwọn arúgbó ń bá lárúgbó ní gbogbo àwọn agbègbè yẹn wọ́n ní tẹ́ ẹ̀ bá fẹ́ sunkún ọ̀sán gangan wọ́n ní pakúpa náà máa pààyàn o wọ́n á ṣe débi wípé wọ́n ní wọ́n sì gbẹ́bẹ̀ kò sí bí gómìnà yín sá lọ bẹ̀ àwọn ọlọ́pàá ń jáde wọ́n ní kìnìkan ẹ̀ ń kọ́ndẹ̀mù àwọn tó ṣe wọ́n ní good wọ́n ní ṣùgbọ́n èèyàn ò ní kó tánú wọn o wọ́n náà máa ṣe tiwọn o tán bá wá ṣe tiwọn ẹni tó kú ti kú o ipa àyà náà máa ń pa àwọn èèyàn nínú kan dún wọn lọ́rùn nínú kan ikú burúkú ikú gbóná wọn ló wà lọ́wọ́ wọn o. There has been this incidences of kidnapping and here and there. So there is this belief that a particular set of people with their code of behavior and all that. For instance, most of these causative factors are now becoming headers and crisis disease that used to happen in Benue. So when people bring cows to come and breed in Edo Central, especially that Uromi area, I think what they need to do is to ranch them. Because these cows are just let loose, damaging the farmers' crops. So there is this tension that is already boiling that these cows are damaging our food crops. So the taking laws into hand is one area the governor is looking at now. Because no matter what happens, you do not have any right to take another person's life. Leaders of this community that allow these people to come and rear cows for them must sensitize the people to know that they have come to do legitimate business and not, this underground movement. And you must know your environment. If people flocking to say they want to work with you, do you know their identity? Have you processed them to know whether they are genuine or not, or whether they are hiding under the canopy of, cattle rearing to cause mayhem? So the leaders of the community themselves should be alive to their responsibilities. wọ́n ló ṣeé ṣe kán retaliate ẹ kó àwọn èèyàn yín kó ń bá lè lọ sọlidé lágbègbè míì wọ́n ní kò sí bí ọwọ́ ṣe bá wọ́n ní kán kó àwọn tó ṣiṣẹ́ yẹn gan wọ́n ní wọ́n sì máa yanró wọ́n ní àmọ́ òwe ìjọba ọmọ òun ràn kan yà mo jẹ́rìí ìjọba Nàìjíríà wọ́n ní jẹ́ kírú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ ẹ̀rí pé nìkan ò bójú yín àfi lè pàdé o ẹ mọ ọyọ̀tọ̀ mi nínú ayọ̀ náà láti pàdé lọ́la báyẹ̀ bá pín kó kálé kó kákó God bless you ẹ̀ ń sọ nù kọ́mẹ́sẹ̀ sàn kárí fi pàdé ẹlẹ́ẹ̀kejì síbẹ̀ part B.
wọ́n mọ̀ retí àmọ̀ràn